Ògo ni fún Jésù Kristi lókè ọ̀run. Ògo ni fún oníṣẹ́ ìyanu lókè ọ̀run. Ògo ni fún agbára rẹ̀ ní òkè ọ̀run. A ṣe Ọlọ́run, a gbé Ọlọ́run ga, a fi títóbi ògo fún orúkọ rẹ̀. A yìn Ọlọ́run fún àánú tó fi fún nínú ayé wa lónìí. A gbé ògo rẹ̀ ga fún wákàtí orí ọ̀fẹ́ tí a rí gbà. A yìn, a ṣe ní ọba nítorí òun nìkan ni ọba. Òun nìkan ni ọba lórí ohun gbogbo. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Ṣáájú Ọlọ́run, Ọlọ́run ni. Nígbà táyé ò bá ní sí mọ́, Ọlọ́run ni. Nígbà táyé bá ń bẹ, Ọlọ́run ni. Bó bá mú ènìyàn wà láyé wà láàyè, Ọlọ́run ni. Bí ènìyàn ò bá sí láyé, ohun Ọlọ́run ni. Gbogbo ohun tí a dà láyé àti ohun tí a ó máa dà, ohun Ọlọ́run ni. Torí náà la ṣe ń gbé ògo Ọlọ́run ga. Torí náà la ṣe ń yin títóbi agbára rẹ̀. Nítorí kò sí ẹni tí a lè fi wé, kò sí alágbára bí rẹ̀, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ọmọ Ọlọ́run níbikíbi tí o bá wà, bá mi gbé ògo rẹ̀ ga, ṣé a máa yíra, máa yin Ọlọ́run lógo nítorí òun nìkan. Òun nìkan lálágbára ní Síónì. Òun nìkan lọ́ba tó gbẹ̀bí ara rẹ̀, tó lóyún ara rẹ̀. The I am that I am, omnipotent God. The omnipresence, omniscience. Oníṣẹ́ ìyanu ni. Ọba tó ń ṣe nǹkan tí ẹ̀dá alààyè kò lè bi léèrè. Ọba tó ń tẹ́tí láti gba gbogbo àdúrà gbogbo àgbáyé. Kò ná Ọlọ́run ní nǹkan kan láti pa ayé rẹ̀ láàrin ìṣẹ́jú kan tí ò tó ìṣẹ́jú nanoseconds. Kò ná Ọlọ́run ní nǹkan kan láti jẹ́ ká wà bí a ti wà. Kò ní Ọlọ́run ní nǹkan kan láti sọ òkè dilẹ̀. Agbára rẹ̀ là ń yìn, títóbi rẹ̀ là ń yìn. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Ọmọ Ọlọ́run níbikíbi tí ó bá wà. Iṣẹ́ ìránṣẹ́ tó tọ̀ wá wá ní òun ni iṣẹ́ ìránṣẹ́ Comment Ministry. Tí a ti pàṣẹ ọwọ́ wòlíì ajínrere Adékọ̀yà Ìgbàgbọ́yẹmí Adéyẹmí Paul gbé kalẹ̀ fún ìdàgbàsókè iṣẹ́ ìránṣẹ́ àti ìmúgbòòrò ọ̀rọ̀ Ọlọ́run. Ní orúkọ Jésù mo gbàdúrà ní wákàtí ìtúsílẹ̀ tí a wà yìí, gbogbo ohun tó dòkú nínú ayé wa, agbára Ọlọ́run á gbé dìde ní orúkọ Jésù. Lórí gbogbo ohun tó ń jà káàkiri gbogbo àgbáyé, mo mọ̀ wípé kì í ṣe gbogbo ènìyàn ló lè lọ sí ilé ìjọsìn. Gbogbo wa láti tẹ́tí láti wo oríṣiríṣi lórí ẹ̀rọ ayárabíàṣá láti gbọ́rọ̀ Ọlọ́run àti láti gbàdúrà. Mo gbàdúrà wípé bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, á káṣẹ́ rere mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa ò ní fi wá sílẹ̀. Wákàtí ìtúsílẹ̀ ní the hour of deliverance. A fẹ́ lọ nínú àdúrà. A máa lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. A dẹ̀ máa lọ bí Olúwa bá ti darí wa. Lórúkọ Jésù, Olúwa ò ní fi wá sílẹ̀. Ó lè ṣèyàn kan lóore nípa ṣíṣe ètò yìí pẹ̀lú èèyàn kan láti darapọ̀. Mo dẹ̀ gbàdúrà wípé bí o ti ń ṣe, ọ̀run á dùn ọ́ nínú ju bí o ti yẹ lọ. Ohun tí òun wá, Ọlọ́run á fi lé ọ lọ́wọ́. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Bàbá wa àti Ọlọ́run wa, ayérayé Ọlọ́run ìsáde wa, ọba tó pọ̀ ní ipá àti agbára, oníṣẹ́ ìyanu tó ń ṣiṣẹ́ ìyanu. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Níwòyí ọjọ́ Friday la dágbére fún ara wa ní pé tó bá di òní, a ó tún máa pàdé bí ó ti fún wa lórí ọ̀fẹ́ láti dúró àti láti sọ̀rọ̀ rẹ̀, láti gbàdúrà.
à ń yìn orúkọ rẹ lógo wípé ní orúkọ Jésù ògo ni fún orúkọ rẹ. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sí àárín wa, Olúwa darapọ̀ mọ́ wa, Olúwa wá bá wa pàdé. Ẹ̀mí mímọ́ fi ara rẹ hàn, ẹ̀mí mímọ́ dábìrà láàrin wa, ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́ ìyanu. Gbogbo ọkàn tó ń gbọ́rọ̀ yìí, gbogbo ọkàn tó ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ó yá bá ayé wa pàdé. Ǹjẹ́ tá bá rí irúgbìn ẹ̀ṣẹ̀ tó lè wà nínú ayé wa, forí ọ̀fẹ́ rẹ bá wa mú kúrò. Ẹ̀mí mímọ́ ó yá mú kúrò. Aláṣepé iṣẹ́ bá wa mú kúrò. Oníṣẹ́ ìyanu mo ní kó bá wa mú kúrò. Gbogbo ẹ̀ṣẹ̀ tí kì í jẹ́ kéèyàn kó sún sínú ògo. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà kò kí ń jẹ́ kéèyàn kó gba òmìnira ìtúsílẹ̀. Tá bá rí irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nínú ayé wa, Olúwa fi àánú rẹ̀ parẹ́. Olúwa fi àánú rẹ̀ parẹ́. À ń lọ sínú ètò náà gẹ́gẹ́ bí ètò rẹ Ọlọ́run. Olúwa kún wa lọ́wọ́ ṣiṣẹ́. Ẹ̀mí mímọ́ bá wa ṣe, ràn wá lọ́wọ́ Olúwa. Bí àwọn tí ṣáájú wọ́n ti rí àánú gbà láti gba ìtúsílẹ̀ wọnú ògo. Bí àwọn ti rí àánú gbà láti gba ìtúsílẹ̀ wọ ìjọba rẹ. Ní orúkọ Jésù, Olúwa fún wa lórí ọ̀fẹ́. Jẹ́ káwa náà kó lè rí àánú lọ́dọ̀ rẹ. Ní ìkẹyìn eré ìje wa ní ayé yìí, a gbàdúrà lórúkọ Jésù. Ìjọba Ọlọ́run kò ní bọ́ mọ́ wa lọ́wọ́. Ìjọba Ọlọ́run mo ní kò ní sọnù mọ́ wa lọ́wọ́. A gbàdúrà wípé ní ìkẹyìn ohun gbogbo, orí ọ̀fẹ́ láti gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere yóò máa bá wa ṣiṣẹ́ láti sísìn lọ àti títí láéláé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún orí ọ̀fẹ́ rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà sí wa ní etí. Èyí tí a ó kà síra wa ní etí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 12 láti ẹsẹ̀ kínní a ó mú títí dé ẹsẹ̀ 11. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 12 láti ẹsẹ̀ kínní títí dé 11 tá ó kà ní èdè wa. Ní àkókò náà ni Hẹ́rọ́dù ọba sì na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ. Ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù. Nígbà tí ó sì rí pé ó dùn mọ́ àwọn Júù, ó sì nawọ́ mú Pétérù pẹ̀lú. Ó sì jẹ́ ìgbà àjọ àìwókàrà. Nígbà tí ó sì mú, ó fi sínú túbú, ó fi lé ẹ̀ṣọ́ 4 àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́ ọ. Ó ń rò ó láti mú jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá. Nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú. Ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un. Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú jáde ní òru náà, Pétérù sùn ní àárín àwọn ọmọ ogun méjì. A fi ẹ̀wọ̀n méjì dè é. Ẹ̀ṣọ́ sì wà ní ẹnu ọ̀nà. Wọ́n ń ṣọ́ túbú náà. Sì wò ó, áńgẹ́lì Olúwa dúró tì í. Ìmọ́lẹ̀ sì mọ́ nínú túbú. Nígbà tí ó sì lu Pétérù pẹ́pẹ́ ní ẹ̀gbẹ́ òjì, ó ní dìde kánkán. Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀. Áńgẹ́lì náà sì wí fún un pé, di àmùrè rẹ kí o sì so sálúbàtà rẹ. Ó sì ṣe bẹ́ẹ̀. Ó sì wí fún un pé, dá aṣọ rẹ bóra kí o sì máa tọ̀ mí lẹ́yìn. Òun sì jáde, ó ń tọ̀ ọ́ lẹ́yìn. Kò sì mọ̀ pé òtítọ́ ni ohun náà ṣe láti ọwọ́ áńgẹ́lì náà wá. Ṣùgbọ́n ó ṣe bí òun wà ní ojúran.
nígbà tí wọ́n kọjá ìṣọ́ kínní àti èkejì wọ́n dé ẹnu ọ̀nà ilẹ̀kùn irin tí ó lọ sí ìlú tí ó sì fúnra rẹ̀ ṣí sílẹ̀ fún wọn. Nígbà tí wọ́n sì jáde wọ́n lọ títí ní ọ̀nà ìgboro kan. Lójú kan náà áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Nígbà tí ojú Pétérù sì wálẹ̀ ó ní, nígbà yìí ni mo tó mọ̀ nítòótọ́ pé Olúwa rán áńgẹ́lì rẹ̀ ó sì gbà mí ní ọwọ́ ọba Hẹ́rọ́dù àti gbogbo ìrètí àwọn ènìyàn Júù. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ògo ni fún títóbi agbára rẹ̀. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀. Ní orúkọ Jésù, Olúwa ò ní fi wá sílẹ̀. Ọ̀rọ̀ Olúwa tó tọ̀ wá wá ní wákàtí ìtúsílẹ̀ yìí, òun la kà sétí gbọ́ wá nínú ìwé Ìṣe àwọn Apọ́stélì orí 12 ẹsẹ̀ 1 títí dé ìkọkànlá. Gbogbo ọ̀pọ̀ ènìyàn gẹ́gẹ́ bí onígbàgbọ́ ló mọ ohun tó ṣẹ̀ nínú ìwé tí a kà yìí, ṣùgbọ́n èyí tí ń ṣe àkọlé ohun tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ fi wọnú àdúrà ní wákàtí yìí ni wípé òun ni ó já mọ́ èyí tí ń ṣe ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ òkùnkùn. Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ òkùnkùn. Deliverance from the evil hands. Deliverance from the evil hands. Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ òkùnkùn. Ní àkọ́kọ́ bí a bá fẹ́ bira wa léèrè nígbà tí a ka ẹsẹ̀ àkọ́kọ́ yẹn láti ẹsẹ̀ kìíní títí dé èkejì, a rí nǹkan tí ọba Hẹ́rọ́dù ṣe. A rí ohun kan tí ọba Hẹ́rọ́dù ṣe. Bí ayé bá ń ṣèkà, a máa dùn mọ́ wọn nínú ìkà tí wọ́n ń ṣe. Títorí náà ni Bíbélì ṣe sọ wípé nítorí Ọlọ́run kò tètè mú ìdájọ́ wá sórí aṣebi, ó ní ọkàn wọn yíbì nínú ibi, ọkàn wọn yíbì nínú iṣẹ́ wọn, ọkàn wọn yíbì nínú ohun gbogbo tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ní wákàtí yìí ọ̀rọ̀ Olúwa tó èmi àti rẹ wá. Ọwọ́ kí ènìyàn kó tó lè ṣe ènìyàn níkà, ó nílò àwọn irinṣẹ́ kan, ó nílò àwọn nǹkan kan. Ọwọ́ ló ń ṣèkà, ọwọ́ ló ń nawọ́, ọwọ́ ló ń múni, ọwọ́ ló ń dènì. Ọwọ́ òun ló ń ṣe ohun tí ó jẹ́ wípé bẹ́ẹ̀nìyàn bá gbà nǹkan ní àgádágodo, ọwọ́ náà máa sọ wípé wọ́n fi ṣe. Ṣùgbọ́n títóbi agbára Ọlọ́run farahàn, títóbi agbára Ọlọ́run ó sì ń rìn, ó sì ń ṣiṣẹ́. Mo fẹ́ jẹ́ kí a mọ àwọn nǹkan kan, ó ṣeé ṣe a lè má mọ ìdí pàtàkì. Kí ló dé tí ó jẹ́ pé ọba Hẹ́rọ́dù ó fi rí ti àkọ́kọ́ ṣe, kò rí ti ẹ̀kejì ṣe? Ó yẹ ká bíra wa léèrè wípé why is it that King Herod succeeded in killing one disciple? Kí ló dé tí ò wá rí ìkejì ṣe? Ṣùgbọ́n gbà mí gbọ́ wípé ohun wọ̀nyí mo fẹ́ jẹ́ kó mọ̀ dájú lónìí. Nínú ìrìn àjò Pétérù, Jésù, nígbà tí Jésù wá sáyé, mo fẹ́ mú wa padà sẹ́yìn díẹ̀ ká tó wọnú àdúrà. Nígbà tí Jésù wá sáyé, tí a bí Jésù, tí Jòhánù ti fi hàn wípé èyí ni ọ̀dọ́ àgùntàn tí ó kó ẹ̀ṣẹ̀ ọmọ aráyé lọ. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé Jòhánù orí kìíní yẹn from verse 39. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, mo fẹ́ jẹ́ ká mọ̀ nǹkan kan wípé Jésù kọ́ ló wá Pétérù, Jésù kọ́ ló wá Símónì, Jésù kọ́ ló wá. Ṣùgbọ́n ìkankan ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé Pétérù ó di ẹni tó jẹ́ ìránṣẹ́ fún Olúwa. Ó di ẹni tó jẹ́ wípé láti máa jẹ́rìí sí ògo Ọlọ́run. Ẹni tí ó kọ́kọ́ rí ìròyìn yẹn, the first person that testified to the goodness and to the testimonies of our Lord Jesus Christ among the disciples, òun ni ẹni tí ó gbọ́
àwọn méjì tí ó gbọ́ nígbà tí Jòhánù sọ wípé ọ̀dọ́ àgùntàn ni òun ni ó máa kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Nígbà tí àwọn méjì gbọ́, nínú àwọn méjì tó gbọ́ yìí òun ni Andrew wà nínú wọn. Andrew òun ni arákùnrin fún èyí tí ń ṣe Símónì. Nígbà tí wọ́n gbọ́ yìí, wọ́n wò ní ọkàn ara wọn wípé kéèyàn kó tó lè la ẹ̀kún ayé yìí já, ènìyàn nílò àwọn ètò kan nínú ayé rẹ̀. Ènìyàn nílò láti máa gbọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Ènìyàn nílò láti mọ àwọn ìjìnlẹ̀. Ènìyàn nílò láti mọ àwọn àṣírí. Ènìyàn nílò láti mọ ètò Ọlọ́run. Ènìyàn nílò láti mọ ohun ti ọ̀run. Wọ́n dẹ̀ mọ̀ wípé Jésù Kristi yìí ó wá láti ọ̀run ni. Ẹ̀kọ́ ti ọ̀run ló mú wá. Ó mú wá pẹ̀lú ìjìnlẹ̀. Ó wá pẹ̀lú ọwọ́ agbára. Ó dẹ̀ wá pẹ̀lú èyí tí ń ṣe ohun ìfihàn Olúwa. Praise the Lord. I want us to know something for sure tonight. Ní wákàtí yìí ni wípé Andrew ó rí ẹ̀rí fún Olúwa, ó rí ẹ̀rí fún Kristi, ó dẹ̀ rí ẹ̀rí fún ìdílé wọn. Ṣùgbọ́n kò jẹ́ kí ẹ̀rí yẹn kó pamọ́ sí àárín òun nìkan. How many of us la rí ọ̀nà òtítọ́ jáde wò wípé ọ̀nà òtítọ́ rẹ̀? Let me quickly invite somebody or to save a soul or to save a life. Láti pè sínú ọkọ̀, láti pè sínú èyí tí ń ṣe iṣẹ́ ìríjú, láti pè sínú èyí tí ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Andrew ó rí èyí tí ń ṣe májẹ̀mú ògo Ọlọ́run, kò fi pamọ́. Ó wò wípé ta lẹni tó yẹ kó kọ́ gbọ́ nǹkan tó ń fẹ́ tó ń rí yìí, ta lẹni tó yẹ kó kọ́ rí. Ó rántí wípé arákùnrin òun ló yẹ kó kọ́ gbọ́. Ó sáré lọ láti mú ìyẹn lọ fún èyí tí ń ṣe ọ̀dọ́ olùgbàlà, ọ̀dọ́ èyí tí ń ṣe Símónì, láti lọ sọ wípé wò, èmi ti rí ẹni tí gbogbo ayé ń sọ nípa rẹ̀. Èmi ti rí ẹni tí à ń sọ nípa rẹ̀ wípé ó máa wá kọ́ ìṣàrẹ́ yìí lọ. Èmi ti rí wòlíì nì, mo ti rí olùgbàlà yẹn, mo ti rí mẹ̀sáyà yẹn. Praise the Lord. Praise the Lord. Mo gbà á ládùúrà bí o ti ń wo ètò wákàtí ìtúsílẹ̀ yìí, Olúwa yóò bá ọ pàdé ní kíákíá láì fàkókò ṣòfò. Ohun kan ni èyí tí ń ṣe Pétérù mọ̀ ní ọkàn rẹ̀. What are those things that he asks himself and he deliberates upon? Òun ni wípé he followed Jesus Christ. Immediately tó gbóhùn yẹn, ó tẹ̀lé Jésù. Nígbà tó tẹ̀lé Jésù, Jésù wòye wípé àwọn méje ń tẹ̀lé wọn. Jésù olùgbàlà bojú ẹ̀. Nígbà tó rí wọn, ó béèrè ìbéèrè kan lọ́wọ́ wọn. What is the question? Ó ní kí lẹ̀yin fẹ́? Wọ́n dẹ̀ dá lóhùn. Wọ́n dá olùgbàlà lóhùn. Wọ́n ní Rábónì, Rábàì, èyí tí ń ṣe olùkọ́ni, èyí tí ń ṣe teacher. Kéèyàn kó tó lè lọ bá ènìyàn as a master or a teacher, that means wípé ẹni yẹn ó nílò ìmọ̀ ìkan. Kéèyàn kó tó lè lọ fún ìdánilẹ́kọ̀ọ́ ìkankan, ó ń wá òye, ó ń wá ìmọ̀, ó ń wá ẹ̀kọ́ kún ẹ̀kọ́, ó dẹ̀ fẹ́ mọ ìmọ̀ sí. Èyí ni nǹkan tí èyí tí ń ṣe Andrew àti ẹni tí wọ́n jọ pé méjì láti tẹ̀lé olùgbàlà tí wọ́n ṣe. Ṣùgbọ́n kéèyàn kó tó lè sọ wípé òun fẹ́ máa gbẹ́ ẹ̀kọ́ Kristi, òun dẹ̀ ti rí ẹni tó fẹ́ máa gbẹ́ ẹ̀kọ́. Just for example, when you see a teacher that you love so much and you wish to be learning from, tó bá lọ bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn, wàá béèrè, wàá jẹ́ kó mọ ohun nípa ẹ̀ dáadáa, wọ́n náà dẹ̀ mọ ohun nípa ẹ̀. The first thing ni wípé ṣé ayé ti da ayé ọ̀làjú ń sìn? Ẹ fún mi ní nọ́mbà yín. From nọ́mbà wàá béèrè ibi tó ń gbé. Níbi tó ń gbé yẹn ni wípé o fẹ́ máa wá lọ láti lọ máa béèrè, láti lọ máa kẹ́kọ̀ọ́, láti lọ máa béèrè ìmọ̀, láti lọ máa béèrè ìrírí. Èyí ni ohun tí èyí tí ń ṣe Andrew ṣe. Kó tó mú ìyẹn lọ bá èyí tí ṣe Símónì rárá àtọ́. He first of all make inquiry about our Lord Jesus Christ. Níbi tó ń gbé, níbo ló ń gbé, níbo ló ti wá. Because of some other day. Kí ó má bàa sọ ògo yẹn nù. Àti wípé kí ó má bàa sọ wípé nígbà tó máa sọ wípé ẹni tó rí yẹn náà dà níbo ló wà. Á lè rọrùn fún láti sọ wípé ibi tó ń gbé nìyí. That was what Andrew did. Many of us à ń rìnrìn àjò wa nígbà tá a bá rí ohun ìfihàn kan tọ́lọ́run fi hàn wá.
a ò bìkítà láti mọ ìjìnlẹ̀ nípa kíní yẹn, a dẹ̀ tún ti lọ nìyẹn, a ti sọ ògo yẹn nù. Torí ẹ̀ lẹ́lòmíì ṣe máa ń rí àǹfààní tó jẹ́ wípé kò lè trace ẹ̀ back, is untraceable because the person did not know or see ohun tí ó lè sọ nípa ẹ̀. À ń sọ nípa ohun tí èyí tí ń ṣe Andrew ṣe fún arákùnrin rẹ̀ nígbà tó ti mọ bí tí olùgbàlà ń gbé tán. Ó tọ̀ wá, wọn ò lè padà, ṣùgbọ́n ó wà pẹ̀lú Jésù títí di àkókò wákàtí 10. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ń kẹ́kọ̀ọ́ kan látọ̀dọ̀ ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń kẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ olùgbàlà. Nígbà tí wọ́n kẹ́kọ̀ọ́, nígbà tó dé ọdún kejì ó sáré lọ láti lọ wá èyí tí ń ṣe arákùnrin rẹ̀ tí ṣe Símónì. Ṣùgbọ́n nígbà tí Jésù rí Símónì, Pétérù ló mú Símónì, Andrew òun ló mú Símónì wá sọ́dọ̀ Jésù. Nígbà tó mú dé ọ̀dọ̀ Jésù, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Jésù rí, ṣé Jésù dá ọmọ nígbà tó bá rí ọ? Nígbà tí Jésù rí, ó sọ wípé ìwọ ọmọ Jónà. Ó ní Kẹ́fà láwọn máa pè é, Cephas. Ó ní èyí tí ń ṣe Pétérù, èyí tí ń ṣe àpáta, rock, stone. In King James version refers to as stone, òkúta. Ìdí tí mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan ìwọ̀nyí, mo fẹ́ jẹ́ ká mọ àwọn ìjìnlẹ̀ kan nípa ohun tí Pétérù jẹ́. Ìdí pàtàkì tí wọ́n ṣe lè rí Pétérù pa, tí wọ́n fi rí pa ní àwọn àkókò yẹn, because Jesus Christ has given him the mandate about the ministry, about the work of God. He is the only one that have the mantle. Kì í ṣe pé òun nìkan, ṣùgbọ́n ó ní àwọn àṣírí kan tí Ọlọ́run ti jẹ́ kí ó jẹ́ pé Pétérù yìí, orí rẹ̀ ni ohun gbogbo ló máa ti ṣe. Bàbá fẹ́ mọ ìjìnlẹ̀ tí Olúwa fi sọ wípé wáì tí wọ́n ṣe rí láti lè mú wọ́n rí ènìyàn kan pa nínú ìwé Acts of Apostles yẹn, ṣùgbọ́n wọ́n rí ẹnìkejì pa. Ìdí ni wípé Jésù ti sọ, ó ti dá májẹ̀mú fún nínú ìwé Matthew chapter 16 from verse 13 to 19. Nígbà tí olùgbàlà ń béèrè àwọn ìbéèrè kan, ó béèrè títí débi wípé ó ní ta ni àwọn ènìyàn ń fi ọmọ Ọlọ́run pè, ta ni wọ́n fi òun pè. Kò sí ẹni tó lè tọ́ka ẹ̀, kò sí ẹni tó lè mọ̀. Àwọn kan ní wòlíì, àwọn kan ní Èlíjà, àwọn kan ní John, àwọn kan ní lára. Kò sí ẹni tó lè sọ. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, Pétérù sọ wípé ìwọ ni ọmọ Ọlọ́run. Ó dá lógo olùgbàlà mọ̀. Jésù wò ó láti sọ fún wípé lórí rẹ̀ lèmi yóò fi ẹ̀ka ìjọ mi lé, agbára ìsà òkú kò dẹ̀ ní lágbára lórí ẹ̀. Somebody should shout hallelujah. Kéèyàn kọ́kọ́ bá mi kí hallelujah. Ó ní agbára ìsà òkú kò lè lágbára lórí ẹ̀. Look at the mandate given to Peter. A ti sọ ní àpáta. Ní ibẹ̀, màá fẹ́ jẹ́ ká wọ inú Bíbélì yẹn láti ka èyí tí ń ṣe Matthew chapter 16, 18 verse 18 to 19. Kó má kàn dàbí pé à ń sọ ohun gbogbo lórí. Ìdí pàtàkì tó jẹ́ wípé wọn kò lè rí Pétérù pa ní àkókò yẹn, òun la fẹ́ sọ nípa rẹ̀, òun la dẹ̀ ń kéde rẹ̀ ní wákàtí. Ìwé Matthew 16, 18 sí 19. Òun ni ó ní èmi sì wí fún ọ pé pẹ̀lú pé ìwọ ni Pétérù, orí àpáta yìí ni èmi ó sì kọ́ ìjọ mi lé. Má gbàgbé wípé Olúwa ti pè ní àpáta Kẹ́fà. Olúwa ti sọ orúkọ yẹn ní ìṣáájú nínú ìwé Jòhánù yẹn. Ó wá sọ wípé ẹnu ọ̀nà ìpòkú kì yóò sì lè borí rẹ̀. Èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba Ọlọ́run. Ohunkóhun tí ìwọ bá dè ní ayé, a ó sì dè ní ọ̀run. Ohunkóhun tí ìwọ bá tú ní ayé yìí, a ó sì tú ní ọ̀run. Kí ló dé? Ọlọ́run Jésù ti fún Simon
Pétérù ó ti fún ní kọ́kọ́rọ́. God, Jesus Christ has given him the mandate about is the mission of God on earth, about the gospel of God, in order to spread the gospel, in order to preach the gospel, in order to keep the disciples. Jesus Christ has given him the key. The master key is on it. It has been released to him. Bàbá padà lọ sínú ẹ̀kọ́ tí a kà yẹn, a ó rí ohun tó wá ṣẹlẹ̀ níbẹ̀. A mú Pétérù, a jù sínú túbú. Ọba ti rò wípé òun yóò ṣe bóun ti ń ṣe. Ọba ti rò wípé eléyìí lòun máa fi ṣe sèré. Ọba ti wò wípé kò sí ẹni tó lè gbà kúrò lọ́wọ́ òun. Ọba ti wò wípé òun ti ṣe nǹkan láti múnú àwọn Júù máa dùn. Ó dẹ̀ ti fẹ́ ṣe kíni, ó ti fẹ́ máa ṣe lọ bẹ́ẹ̀ wípé kó máa tẹ̀síwájú. Ṣùgbọ́n Ọlọ́run fi àjùlọ hàn. Somebody shout hallelujah. Somebody should shout hallelujah. Kéèyàn kan bá mi kí hallelujah. A fi Pétérù sínú túbú because of what? Because of the word of God. Má gbàgbé wípé iṣẹ́ ìránṣẹ́ yẹn kò tí ì tàn kálẹ̀. Má gbàgbé wípé Ọlọ́run yìí fẹ́ lo Pétérù lọ káàkiri. Ọlọ́run yìí fẹ́ lo Pétérù láti lè wàásù àwọn, láti lè bá àwọn kan pàdé, láti yí wọn lọ́kàn padà sí ọ̀dọ̀ Olúwa. A fi Pétérù sínú túbú. Èyí tí ń ṣe àwọn ìṣọ́, ó wà lọ́tún, ó wà lósì, ẹ̀wọ̀n wà lọ́wọ́ ẹ̀. Kí ni ẹ̀wọ̀n tí a fi dì ọ́? Kí ni ẹ̀wọ̀n òkùnkùn tó ń ṣiṣẹ́ nínú ayé rẹ? Ẹ̀wọ̀n alágbára wo ni ò jẹ́ ó kọjá? Lónìí Olúwa kó já dànù. Mo ní Olúwa kó já dànù. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Peter, the apostles, church, they did not relent. They carried three things along. Òun ni wípé wọ́n gbé ọ̀rọ̀, àdúrà àti àwẹ̀. Wọ́n mú dání nínú ìrìn àjò wọn. Èyí ni àwọn ẹ̀kọ́ tí Pétérù ti fi kọ́ wọn. Èyí ni àwọn ẹ̀kọ́ tí Pétérù ti kọ́ lé ẹsẹ̀ Kristi tó ti fi kọ́ àwọn ìjọ náà. Àdúrà, èyí tí ń ṣe ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, àti àwẹ̀, ohun mẹ́ta. Ó dẹ̀ ti jẹ́ kó mọ̀ wípé bí ènìyàn bá máa rí Olúwa, bí ènìyàn bá máa gbàdúrà rẹ̀ yóò gbà. You need to desist from certain things. You need láti máa jẹ́ kí àwọn ọkọ̀ ó ṣẹlẹ̀. Ó mú kúrò. Òun ní ìwé James, ìwé Jacob orí kìíní verse 21. Wípé kán mú gbogbo àwọn nǹkan tí ò ń ṣe tolú, àwọn nǹkan kán mú kúrò. Nígbà yẹn làwọn àdúrà tó lè jẹ́ ìtẹ́wọ́gbà. Má gbàgbé ohun tí Ọlọ́run sọ, ohun tí Olúwa ń fi hàn, ohun tí Ọlọ́run ṣe kò dáwọ́ iṣẹ́ rẹ̀ dúró. Pétérù a fi sínú túbú. Ó rántí májẹ̀mú ọ̀rọ̀ kan nínú ìwé Rome chapter 8 verse 13. I'm going to round up this ministration so that we can enter the prayer section. Ìwé Rome orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá ó sọ wípé nítorí bí ẹ̀yin bá wà ní ti ara, ẹ̀yin ò kú, ṣùgbọ́n nípa ẹ̀mí bí ẹ̀yin bá ń pa iṣẹ́ ti ara run, ẹ̀yin ò yè. When you are in the Lord, keeping the things of the Holy Spirit, life is sure for you. Life is sure for you. But bó bá sọ pé o fẹ́ máa tọ́jú ara, o fẹ́ máa tọ́jú ara kí ara kó má bàa kú, no life for you. Ohun tí Pétérù dì mú ni ọ̀rọ̀ ẹ̀kọ́ tó ti kọ́ òun ní, òun ló sinmi lé, òun làwọn ìjọ náà sinmi lé, òun làwọn ìjọ náà gbẹ́kẹ̀lé, torí ẹ̀ náà tún ṣe wọnú ọ̀rọ̀ yẹn. That same Romans chapter 8 verse 14.
ó sọ wípé for as many as are led by the Spirit of God, they are called the sons of God. Iye àwọn tí a ń ṣamọ̀nà lọ́wọ́ ẹ̀mí mímọ́, àwọn ni à ń pè ní ọmọ Ọlọ́run. Kí ni ìwọ náà lè fi sọ wípé ìrẹ́ náà jẹ́ ọmọ Ọlọ́run? Kí ni nǹkan tó lè sọ gẹ́gẹ́ bí ohun agbára rẹ? Kí ni nǹkan tó lè sọ tó lè sinmi lé gẹ́gẹ́ bí atọ́nà rẹ tó lè mú ọ máa jinlẹ̀ nínú agbára Ọlọ́run? What are those things? Ó wá lọ ní verse 15, ó ní nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹ̀rù. Yes, ohun tí Pétérù mọ̀ nìyẹn, kò gba ẹ̀mí ẹ̀rù láyè. Ó jẹ́ kí ọba tẹ́fẹ̀ rẹ̀ lọ́rùn láti sọ òun sínú túbú nítorí ó mọ̀ wípé àpáta ni òun. Sons of Boanerges, ó mọ̀ wípé àpáta ni òun, àti forí rẹ̀ sọ sórí àpáta, àti gbé kalẹ̀ sórí àpáta wípé agbára ìsọ̀kú kan, agbára ìkòkú kan kò ní lágbára lórí ẹ̀. Listen and listen good, ọmọ Ọlọ́run. If you don't finish the vision of God upon your life, in your life, there is nowhere that you are going. But beware of destiny destroyers. If you don't finish the vision, the mission that God has given to you, know fully sure that you are going nowhere. Because if the hands of God is already on you, you need to be aware of the destiny destroyers, because they too can destroy and you will never rise. But I decree, níbo tí ń gbọ́rọ̀ yìí, ọwọ́ agbára Ọlọ́run á jí ọ dìde. Gbogbo agbára tó fẹ́ wọ̀n dé ọ lórúkọ Jésù, Olúwa gba agbára náà wí. A kò lè ṣàlàyé ohun gbogbo tán, ṣùgbọ́n mo kàn fẹ́ ká mú àwọn nǹkan kan tó yẹ pé ohun tí àwọn àpọ́sítélì tán sinmi lé, wọ́n wọnú ìdíje ìpéjọpọ̀ àdúrà, wọ́n wọnú àdúrà lọ, àdúrà náà làwọn náà fẹ́ wọ̀ lọ yìí, wọ́n wọnú àdúrà lọ, wọ́n kóra wọn jọ pọ̀ sí ojú kan, nínú ìmọ̀ kan, nínú ìfẹ́ kan, nínú èdè kan láti bọ́ Ọlọ́run sọ. Bí ènìyàn bá wà nínú ìdààmú kan, bí ènìyàn bá ń la ìṣòro kan kọjá, ó nílò láti pé the Christians brothers. That is why Bíbélì sọ ó ní ènìyàn méjì á máa sàn ju ènìyàn kan lọ, nítorí wọn á ṣẹ́gun ọ̀tá wọn lẹ́nubodè. As a Christian, when you move in team together, you will conquer your enemy. You will conquer all your enemies. Did you rely on the power of God? The disciples, the followers, they rely on the power of God, and they submit themselves that they have to pray. They have to pray an intercessory prayer. Láti lè dá Pétérù sílẹ̀ nítorí ṣé ohun kan wà tán lọ́run kò lè ṣe. They believe that there is nothing God cannot do. Every impossibility is possible before him. That is why they call themselves together that, come, lo, let us pray concerning our brother. Let us pray that what the King Herod has performed initially must not happen or surface. And they gathered themselves together and they assembled and they prayed and something happened. Ọwọ́ agbára Ọlọ́run bí o ti ń gbọ́rọ̀ yìí níbikíbi tí ayé ti dì ọ́ lókun mọ́, mo ní ọwọ́ agbára Ọlọ́run kó lọ tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Mo ní agbára Olúwa kó tú ọ sílẹ̀. We are going to enter into prayer ministration. Ṣùgbọ́n gbọ́ ọmọ Ọlọ́run, mo nílò láti fi àwọn nǹkan kan jẹ nínú ẹsẹ̀ ẹ̀kọ́ yìí ni wípé ó dira wọn mọ́ nínú ìmọ̀ kan, nínú èdè kan, nínú ìfẹ́ kan. Through that, the manifestations of God surface. Ó wá gbọ́ orin tí a fi ṣéde ètò lé nǹkan wà rí pé ọwọ́ agbára yẹn òun ló gbà wọn kan sílẹ̀. Ọwọ́ agbára yẹn náà ó dẹ̀ ti dé sínú ayé láti gbà ọ́. Mo gbàdúrà bí o ti ń ṣàmì lórúkọ Jésù, ọwọ́ agbára ìtúsílẹ̀ yìí á ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. Please and please, as the preaching is moving on, I want you to help someone. You can share this link. You can share and broadcast. Nítorí Bíbélì sọ wípé in the book of Luke chapter 24, the end of this world will not surface. Kò ní wá láì jẹ́ wípé ìtànkálẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ti lọ káàkiri gbogbo àgbáyé. Unless this gospel is spread throughout the whole world, then we can now talk about the end time. Then we can now talk about wípé òpin ti dé. Òpin ò lè dé, ṣùgbọ́n ohun tí Jésù ti sọ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìyá máa gbógun ti ọmọ, bàbá máa gbógun ti ìyá ọmọ máa gbógun ti bàbá, a máa pamọ́ ara wọn lẹ́kún jayé. Òun ni nǹkan tó ti ń ṣẹlẹ̀.
ogun orílẹ̀-èdè á dìde ogun síra wọn, àjàkálẹ̀ àrùn á máa ṣàn kiri. Òun ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n ìrẹ ló nílò láti di Ọlọ́run rẹ mú, nítorí àwọn ìjọ wọn fi ìtara gbàdúrà. If we can pray throughout the whole world láti kojú ìjà sí àjàkálẹ̀ àrùn yìí, ṣé Ọlọ́run kò ní gbọ́ ni? Ọlọ́run á máa gbọ́. Ọlọ́run kì í ṣe ọba àká. But we fail to realize that we need to call upon someone that can deliver, that can save. That is why we are still in the mess up to now. But gbàmí gbọ́ pé àwọn tó dúró di Olúwa á ò tún agbára wọn ṣe. God is renewing the strength of his elect. God is keeping and nurturing those that he has called into the mission. Ọlọ́run dúró táwọn tiẹ̀, ìwọ náà kí ni nǹkan tó wá rí mú? Lórúkọ Jésù mo gbàdúrà wípé Ọlọ́run á bá ayé rẹ pàdé ní orúkọ Jésù. Ṣé o múra láti gbàdúrà? I just have to láti jẹ́ kí òye kan kó yé wa. Àmú Pétérù lọ bá Jésù ni kó tó di ọmọlẹ́yìn Jésù. Èèyàn kan ló ṣe lóore, arákùnrin rẹ̀ ló ṣe lóore. Ta ló ṣe wọ́n náà lóore? Ta ni wọ́n náà fẹ́ ṣe lóore? Ta ni wọ́n náà ń ṣe lóore lọ́wọ́lọ́wọ́? Wípé wọ́n darapọ̀ ètò àdúrà kan lọ lọ́wọ́ tí ò ṣe ọkàn rẹ lóore. Mo gbàdúrà bí o ti ń ṣe ní orúkọ Jésù, Olúwa yà ọ́ lẹ́nu. Mo ní Olúwa yà ọ́ lẹ́nu. God will surprise you. My God will surprise you, and you will never be the same in the mighty name of Jesus. What are we talking about? We are about to enter into prayer ministration. Deliverance from the evil ends. Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ òkùnkùn. Ọba kún fún òkùnkùn, ó kún fún iṣẹ́ ibi, ó kún fún ẹ̀rọ ibi láti mú èrò rẹ̀ ṣẹ lórí Pétérù. Èyí tí Olúwa ti pè ní àpáta, èyí tí Olúwa ti pè ní wípé agbára ìsà òkú kan kò lè lágbára lórí ẹ̀. But the children of God prayed fervently. Ìwé Thessalonians sọ wípé ẹ máa gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀. They prayed fervently, and the manifestations of God surface. If you can pray, that problem that you are passing through, ìṣòro tó dojú kọ yẹn, ohun tó ń là kọjá yẹn, ohun tó rò bí ó jẹ́ àjàgà yẹn, ní orúkọ Jésù Olúwa yóò ká kúrò nínú ayé rẹ. I'm talking to someone. God is making me to prophesy into the life of someone. What you are passing through, the power of the Lord will subdue it today in the mighty name of Jesus. Ohun tí a ń sọ ni wípé a nílò láti di Ọlọ́run, a nílò láti mọ Ọlọ́run tí a ń gbà, nítorí àwọn apostoli wọn ò ṣàárẹ̀, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. The topic of this sermon of our preaching is the deliverance from the evil hands, part 1. Because we cannot finish it. A fẹ́ wọnú àdúrà lọ nìyẹn. We cannot finish it. Áńgẹ́lì Olúwa ta Pétérù pẹ̀pẹ̀pẹ̀. Ìwọ náà lè máa sùn. Ó ṣeéṣe kó ti láwọn àlá kan kó ti sùn tó yẹ pé bó ṣe sùn lójú ayé náà ló ṣe bára rẹ nínú àlá. Irú àwọn àlá yẹn á máa wá sí ìmúṣẹ gẹ́rẹ́gẹ́. Ó ṣeéṣe bó ti sùn ló ti bára rẹ tó wá ní àwọn ìrìn àjò kan. Gbọ́n ọmọ Ọlọ́run fẹ́ jẹ́ kó di ìrìn àjò yẹn mú. Ọlọ́run fẹ́ jẹ́ kó di àlá yẹn mú. Because ó wà fún ìtọ́ni. Ní orúkọ Jésù, mo gbàdúrà ní orúkọ Jésù, ìrìn àjò rẹ kò ní sọnù. Ìrìn àjò rẹ kò ní forí ṣánpọ́n. Ìrìn àjò rẹ láyé kò dẹ̀ ní jóná. Ìrìn àjò Pétérù kò jóná lọ́wọ́ ọwọ́ ìka ènìyàn. Èrò gba ọba ó kún fún ibi, ó kún fún ìkà, ṣùgbọ́n Ọlọ́run gbà. A ó sinmi sínú sí apá yìí náà. A ó dẹ̀ wọnú àdúrà. A fẹ́ wọnú àdúrà. Are you ready to pray? Ṣé àwọn aládùúrà ti wà níbẹ̀? Mo gbàgbọ́ wípé aládùúrà ti dórí ètò yìí. Mo gbọ́ wípé ní wákàtí ìtúsílẹ̀ yìí, the hours of deliverance, those that are ready to pray, they are already on. They are already online. And somebody is also helping his fellow friends in order to join or to participate. As you are doing so, I decree the hands of the Lord will touch you in the name of Jesus. Ọwọ́ Olúwa kàn ọ́ ní orúkọ Jésù. Mo ní ọwọ́ Olúwa máa kàn ọ́. Ní wákàtí ìtúsílẹ̀ yìí, bí ọwọ́ Olúwa bá kan Pétérù tó ta gbẹ̀gbẹ̀gbẹ̀ tó dẹ̀ dìde, ó ṣe bó òun làlá ni. Today kò ní dàbí àlá, ọwọ́ Olúwa máa kàn ọ́.
ọwọ́ Olúwa máa kọ́ ní ìlàkọjá ohun tó dojú kan yẹn. The hand of the Lord will touch you and you will never remain the same in the name of Jesus. Because I'm telling you today, God is making me or allowing me to tell you that no more sorrow. Are you ready to pray? We are entering into prayers. We want to pray. We want to pray. Are you ready? I want you to stand up. I want you to jump up. I want you to exercise your body so that you will not feel sleepy. Oh, the hours has come. The hours to pray has come. But in the book of Romans chapter 18, are you getting me? In that book of Romans chapter 8, verse 1, only there is no condemnation for those that are in Christ Jesus. Because you are in Christ Jesus, there is no condemnation. There is no condemnation before you. If you can confess your sin right now, the sins that you must have committed, if you can confess it right now, the grace of the Lord will speak for you. The grace of the Lord will manifest in your life. O ṣetán ó yá ẹja gbọnú agbami àdúrà. Kò sí dẹ́kẹ́ èrò yìí wà ní ọkàn rẹ. Kò sí ẹ̀bí fún àwọn tá a bá ń bẹ nínú Kristi. Àwọn tó ti jẹ́wọ́ tó ti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, tó ti fi ayé wọn, tó ti fi jì fún Olúwa. Ó ní kò sí ẹ̀bí fún wa fún àwọn tá a bẹ nínú Kristi. Are you ready to pray? Are we ready? It's time for prayer. Ó yá sọ pé Olúwa ní Olúwa o. Mo ti tọ̀ wá ní àṣálẹ́ yìí. Mo ti tọ̀ ní wá ní wákàtí ní òwúrọ̀ yìí ní ọ̀sán yìí. Olúwa gbogbo ohun tó dàbí ẹ̀ṣẹ̀ nínú ayé mi, gbogbo irúgbìn ẹ̀ṣẹ̀ nínú ayé mi, Olúwa dáríjì mi lónìí. Bí ènìyàn bá ń bẹ nínú ẹ̀ṣẹ̀, oore ọ̀fẹ́ ò lè farahàn, ìyanu ò lè ṣẹlẹ̀, àdúrà èèyàn ò lè gbà. Olúwa gbogbo ibi tí mo ti ṣẹ̀, gbogbo ohun tí mo ti ṣe ohun tí ò tọ́, ẹ̀ṣẹ̀ mi pọ̀ bí yanrìn etí òkun. Dáríjì mi o kí n bá lè yọ nínú ògo rẹ. Bí Ọlọ́run bá dáríjì ènìyàn, bí Ọlọ́run bá gbàdúrà èèyàn, oúnjẹ yẹn náà ló tó lé orí ọ̀fẹ́ láti yọ nínú ògo Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Continue to tell God that God should forgive you the sins that you must have committed, the sins that you are that you think maybe there is condemnation for you. There is no condemnation. If you can announce and confess your sin right now, the Lord is able and is merciful to forgive you all your transgressions. Bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ibikíbi tí mo ti ṣẹ̀, gbogbo ibikíbi tí mo ti ṣe olóòótọ́, tí mo ti ṣe aláìṣòótọ́ ládàá. Wípé Olúwa dáríjì mi lónìí. Olúwa dáríjì mi. Olúwa fi àánú rẹ̀ gbà mí. Olúwa dáríjì mi. Wákàtí ìtúsílẹ̀ ni, the hour of deliverance. Oh God, my God, have mercy upon me. I know that I am a sinner. I have come before you, O Lord, to confess all my sins before you. Father, Lord, forgive me. In the name of Jesus. When I sing sorry, continue to pray and continue to tell God where you have missed it. Where you have missed it in terms of sinning to God. Oh God Almighty, forgive me. Dáríjì mi Olúwa. Gbogbo ẹ̀ṣẹ̀ àìṣòdodo, gbogbo ẹ̀ṣẹ̀ irọ́ pípa, olè jíjà, gbogbo ẹ̀ṣẹ̀ àgbèrè, panṣágà, gbogbo ẹ̀ṣẹ̀ ìwà eré, èyí tí mo ti ṣẹ̀, lórúkọ Jésù, ó yá máa dáríjì mi, Olúwa dáríjì mi. Ó ikú oró tèmi bá ṣàkú, òun ló ti kú fún mi. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Continue to pray, continue to pray. We don't have much time. We don't have much time. The time is going. The time is going. Continue to pray. If truly Peter can have and receive mercy of the Lord, you too tonight, you are going to receive favor and mercy of the Lord in the name of Jesus. Do àdúrà Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run ní Olúwa o. Má gbàgbé wípé kí ìyìn tí ń ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ayé Pétérù kó tó ṣẹlẹ̀, ìṣáájú lọ́lọ́run ti sọ ọ́ di àpáta. Wàá sọ fún Olúwa ní Olúwa sọ mí di àpáta agbára rẹ. Olúwa sọ mí di àpáta agbára rẹ. Turn me into your rock of power. Oh God Almighty, turn me into your rock of power.
In the name of Jesus. Ó yá sọ di àdúrà. Olúwa sọ mí di àpáta agbára rẹ̀. Olúwa sọ mí di àpáta agbára rẹ̀. Ó sọ Pétérù di àpáta. Ọwọ́ ayé ìpàṣẹsà òkú kan ò lágbára lórí ẹ̀. Olúwa sọ mí di àpáta. Olúwa sọ mí di àpáta rẹ̀. Ẹ̀mí mímọ́ sọ mí di àpáta. Ṣé òun gbàdúrà yìí? Má wòran, má ṣeré, má fi ṣe àwàdà. Àkókò tí o lè gbàdúrà ni. Gbogbo ohun tó ti kọ́ láti ìgbà tó ti ń lọ sí ilé ìjọ Ọlọ́run. Àkókò tó fẹ́ mú lónìí. Ṣé o ní ìgbàgbọ́ ṣá? Ṣé o ní ìgbàgbọ́ wípé Ọlọ́run máa ṣe? Ọlọ́run ẹ̀ máa ṣe o bí o ti ń gbàdúrà. I just want you to pray because it's able to empower you. Ọlọ́run olórí ọ̀fẹ́ ni ó ṣetán láti rú ọ ní agbára. Bẹ̀rẹ̀ wípé agbára tí ń sọ ní di àpáta. Olúwa sọ mí di àpáta agbára rẹ̀. Turn me into your rock of power. Oh God Almighty, turn my sons to your rock of power. Turn my business, turn my work, turn everything about me to your source of power. In the name of Jesus. Olúwa sọ èyí tí ń ṣe ògo tó wà nínú mi. Sọ di àpáta agbára rẹ̀. Oyún tí mo ń gbé, ọmọ tí mo ní. Olúwa sọ wọ́n di àpáta agbára rẹ̀. Inú ilé tí mo wà. Olúwa sọ di àpáta agbára rẹ̀. Gbogbo ohun tí mo ní tó fi fún mi, Olúwa sọ ní àpáta agbára rẹ̀. Ṣé o ń gbàdúrà? Ṣé o rẹ́rìn? Ṣé o fi ṣeré? Ṣé o serious pẹ̀lú ẹ̀? Ẹni tó bá ṣe déédé pẹ̀lú Ọlọ́run lọ́lọ́run ṣe déédé pẹ̀lú. Ṣetán láti ṣe déédé, ṣetán láti múra. Olúwa sọ mí di àpáta agbára. Sọ mí di àpáta agbára. Má gbàgbé wípé ìtara làwọn àpọ́stélì àwọn ìjọ fi gbàdúrà nínú ilé ìjọsìn. Ó yá ìwọ náà fi ìtara gbàdúrà ní àkókò yìí. Sọ mí di àpáta agbára rẹ̀. Turn me to your rock of power. God Almighty, turn me, turn my family, turn my home to your rock of power. In the name of Jesus. Ṣé o ń gbàdúrà yẹn? Má mà ṣeré, má dẹ̀ mọ́, má sọ wípé o bá tèèyàn kan wá. Ó yá máa gbàdúrà, máa gbàdúrà. Sọ fọ́lọ́run, ògo ni fún Jésù kẹrùn. Jésù Olúwa wa. Jésù ti sọ Pétérù di àpáta agbára. Ìwọ náà gbàdúrà yìí. Olúwa agbára inú ẹ̀mọ́ mímọ́. Ó yá jẹ́ kó wọnú ayé mi. Kí agbára ayé kó tó lè má lè káyàn. Ènìyàn á ti di alágbára nínú Olúwa. Báwo ni ènìyàn ṣe ń di alágbára? Nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú àwẹ̀ àti àdúrà, àti ní kíkẹ́kọ̀ọ́ àwẹ̀ àdúrà ọ̀rọ̀ rẹ̀. Òun ni ènìyàn fi ń di alágbára. Sọ pé Olúwa o, ó yá sọ mí di alágbára. Sọ àwọn ọmọ mi di alágbára. Sọ ìpè mi di alágbára. Sọ ìdílé mi di alágbára. Ohun tí o pè mí sí, ohun tí o fi hàn mí, Olúwa sọ mí di alágbára nínú rẹ̀. Ẹ̀bùn mi, Olúwa, ẹlòmíràn ní ẹ̀bùn, wọ́n ní ògo láti kọrin ṣùgbọ́n kò sí agbára Ọlọ́run nínú ẹ̀. Ẹlòmíràn ó ní oore ọ̀fẹ́ láti ṣe ohun mèremère ṣùgbọ́n kò sí agbára Ọlọ́run nínú ẹ̀. Olúwa sọ mí di alágbára. Ẹlòmíì ìyàwó rẹ̀ ló fi ṣe agbára rẹ̀, kò fi Ọlọ́run ṣe agbára. Ẹlòmíràn ènìyàn ló fi ṣe agbára, kò fi Ọlọ́run ṣe agbára. Olúwa sọ mí di agbára rẹ̀. Olúwa rú mi ní agbára. Agbára iná, agbára àṣẹ àrọ̀, agbára èyí tí ogun ayé kan kò lè dojú sọ. Ó yá sọ mí di alágbára. Ó yá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Ṣé o ń gbàdúrà? Ké pe orúkọ Olúwa ní Jèhófà Jésù Kristi. Holy Michael mẹ́mọ́ bọ̀rẹ̀ sí ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Olúwa sọ mí di alágbára. Gbé mi wọ̀ ní wákàtí yìí. Olúwa gbé mi wọ̀. Sọ mí di alágbára. Agbára àjíǹde. Agbára àṣẹ ọ̀rọ̀ rẹ jẹ́ kó wọnú ayé mi. Agbára ògo ńlá rẹ, Olúwa jẹ́ kó bá ayé mi pàdé. Darapọ̀ mọ́ mi. Olúwa fi agbára rẹ kàn mí. Fi àṣẹ rẹ kàn mí. Fi ògo rẹ kàn mí. Ní orúkọ Jésù, Olúwa jẹ́rìí ara rẹ. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù Kristi ní Olúwa wa. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Gbọ́n ẹsẹ̀ Bíbélì yẹn ní ẹsẹ̀ 4 verse 4. Nígbà tí ó sì mú, ó fi sínú túbú. Ó fi lé ẹ̀ṣọ́ 4 lọ́wọ́. Àwọn wo ló ti mú ọ? Níbo la ti mú ọ? Àwọn wo la fi ọ lé lọ́wọ́? Ohun tó fẹ́ gbàdúrà ni. Ní Olúwa o, níbo la ti mú mi? Àwọn wo ló mú mi? Níbo la fi mí? Àwọn wo la fi mí lé lọ́wọ́? Ó yá gbà mí. Ẹ̀ṣọ́ wo la fi mí lé lọ́wọ́? Olúwa
gbogbo àwọn tí a fi mí lé lọ́wọ́ Olúwa gbà mí kúrò lọ́wọ́ wọn. wọ́n fi Pétérù lé ìṣọ́ mẹ́rin lọ́wọ́. Ìyẹn túmọ̀ sí igun mẹ́rin àgbáyé nìyẹn. Ìṣọ́ mẹ́rin. Ní Olúwa o, àwọn wo ló mú mi? Àwọn wo ló mú ọ lójú oorun? Ẹlòmíì wọ́n ti mú lójú oorun, wọ́n dé mọ́gi. Fake ló ń rìn kiri. The main person in him is in bondage. Wákàtí ìtúsílẹ̀ rẹ̀, the hours of deliverance. Níbo la ti mú mi? Níbo la ti ń dè mí? Níbo la ti dè mí mọ́gi? Níbo la ti fi mí sínú túbú? Olúwa, ó yá gbà mí. Àwọn wo la fi mí lé lọ́wọ́? Ó yá sọ ọ́ di àdúrà. Olúwa Ọlọ́run alágbára, níbo la ti mú mi? Níbo la ti dè mí? Àwọn wo la fi mí lé lọ́wọ́? Àwọn ẹ̀ṣọ́ wo ló ń ṣiṣẹ́ lòdì lórí ayé mi? Àwọn ẹ̀ṣọ́ alágbára wo ló ń ṣọ́ ayé mi kiri? Ó yá gba agbára lọ́wọ́ wọn. Ó yá fa ìjọba wọn yá. Olúwa rọ̀ wọ́n lóyè. Ó yá dáná sí wọn. Olúwa bẹ́ná sí wọn. Olúwa gbà mí. Olúwa gbà mí kúrò lọ́wọ́ ẹ̀ṣọ́ ogun. Olúwa gbà mí. Olúwa gbà mí. Àwọn wo la fi mí lé lọ́wọ́? Àwọn wo ló mú mi? Àwọn wo ló ń fi mí ìrìn àjò mi tó ń fi lé àwọn ènìyàn lọ́wọ́? Àwọn wo ló ń fi ìrìn àjò mi ní agbọ̀rọ̀dùn lọ́wọ́? Olúwa gbà mí. Olúwa gbà mí. Ní wákàtí ìtúsílẹ̀ yìí, Olúwa gbà mí kúrò lọ́wọ́ wọn. Olúwa gbà mí kúrò lọ́wọ́ wọn. Àkókò mi rè Olúwa. Olúwa tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Olúwa ṣe iṣẹ́ ìyanu. Jésù Olúwa wa. Gbọ́ bí wọ́n bá fi ènìyàn léèyàn lọ́wọ́ láti dè ènìyàn tó ń dẹ̀ fi lè ṣọ́ ọlọ́pàá òkùnkùn lọ́wọ́, agbára òkùnkùn tó bá fi mọ́nítọ̀ ìrìn àjò èèyàn lórúkọ èèyàn lè ránà lọ. A kàn máa ṣiṣẹ́ from fine pan to fire ni. Nǹkan kan ló wá ń pè ní àdúrà tó fẹ́ gbà ní ìpele yìí ni wípé ní Olúwa o, ogun irú kan òjọ̀ kan tá a lè fi mí lé ìṣọ́ ènìyàn lọ́wọ́ láti máa fi ogun irú kan òjọ̀ kan jà mí. Ó yá ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ bá mi bẹ́ná sí i. Ẹ̀yin ogun ọ̀run ẹ máa bẹ́ná sí i. Gbogbo ogun irú kan òjọ̀ kan tí ẹ̀ṣọ́ òkùnkùn lè fi máa fi jẹ mí níyà, ó yá tó lè fi máa jẹ ìdílé mi níyà, tó lè máa fi jẹ ọmọ mi níyà, tó lè máa fi jẹ àdáwọ́lé mi níyà. Gbogbo ogun irú kan òjọ̀ kan náà Olúwa máa bẹ́ná sí i. Ẹ̀mí máa bẹ́ná sí i. Olúwa máa bẹ́ná sí i. Nínú ogun irú kan òjọ̀ kan ni àjàkálẹ̀ àrùn wà. Nínú ogun irú kan òjọ̀ kan la ìrọ́nà lọ wà. Nínú ogun irú kan òjọ̀ kan la ìrọ́wọ́ yọ wà. Nínú ogun irú kan òjọ̀ kan ni àìlè sùn oorun àlàáfíà wà. Nínú ogun irú kan òjọ̀ kan ni kí ìkan kó má bá ìkejì. Olúwa, gbogbo ogun irú kan òjọ̀ kan ní orúkọ Jésù tí ọ̀tá lè gbéṣẹ́ náà láti máa fi jà mí lógun gbọ́wọ́ ọlọ́pàá òkùnkùn, ó yá máa bẹ́ná sí wọn. Olúwa máa bẹ́ná sí wọn. Olúwa máa tú wọn ká. Ẹ̀yin mi máa tú wọn ká. Olúwa máa tú wọn ká. You need to pray because the children of God in the house of the Lord, they pray fervently. They pray without ceasing. They pray without relenting. You too, you need to pray. You just have to pray. Oh God, deliver me. Deliver me. Deliver me, oh Lord, from every problem that is not of the same problem. Deliver me. Ogun irú kan òjọ̀ kan, ó yá gbà mí kúrò nínú rẹ̀. Ṣó ń gbàdúrà yẹn? Wo àkókò tí Ọlọ́run fẹ́ gbà ọ́ rèé. Àkókò tí Ọlọ́run fẹ́ gbà ọ́ kúrò lọ́wọ́ ogun ẹnu yẹn látọwọ́ rẹ̀. Òun rèé. Gbàdúrà Jésù Olúwa wa. A fi ayé ẹlòmíràn sínú túbú. Gbọ́wọ́ wípé ó ṣe lóore. Ẹni yẹn ó dẹ̀ expect wípé kó dá nǹkan tó ṣe fún un padà. Ó dẹ̀ ń fàyè ní lára. Ó dẹ̀ jókòó lé mọ́lẹ̀. Kò jẹ́ kó rọ́nà lọ. Gbọ́ ọmọ Ọlọ́run gbàdúrà wípé níbo láti jókòó lé mi mọ́lẹ̀. Níbo láti sọ mí sínú túbú tí wọ́n fẹ́ jẹ́ kí n rọ́nà lọ. Wípé ó ń wò wípé ṣèbí mi ti ṣe fún, ó yẹ kó ṣe fún mi padà. Ó yá bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Ó yá Olúwa gbà mí kúrò lọ́wọ́ ogun aninilára. Ogun aninilára la fi Pétérù lé lọ́wọ́. Gbogbo ogun aninilára tó ń ja ayé mi, ó yá gbà mí. Ṣé o ń gbàdúrà? Ó yá sọ ọ́ di àdúrà. Every oppressed power, the power that is oppressing my life, Father, deliver me from the hands of the oppressors.
Father, deliver me from the hands of the oppressors in the mighty name of Jesus. Every power that has been pressing me, that has been pressing my destiny, that has been pressing my glory, that has been pressing my journey, that doesn't want me to move forward. Father, deliver me from the hands, oh Lord. Deliver me. Olúwa gbà mí lọ́wọ́ ogun aninilára. Olúwa gbà mí lọ́wọ́ ìṣọ́ ogun aninilára. Olúwa gbà mí kúrò lọ́wọ́ ìṣọ́ ogun òkùnkùn. Ṣé o ń gbàdúrà yẹn? Má ṣeré ní àkókò yìí. Fáyà gbàdúrà yìí. This is the time that you need to pray and for you to be liberated, and God will liberate you. Children of God, sons of God, are you praying that prayer? Oh Lord, set me free from the hands of the captivity. Oh Lord, set me free. Set my home free. Set my children free. In the name of Jesus. Bẹ̀rẹ̀ sí ń bọ́ Ọlọ́run sọ, Olúwa gbà mí kúrò lọ́wọ́ ogun aninilára, ogun ìjọba aninilára. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ogun aninilára la tún sọ nípa rẹ̀. Ọwọ́ òkùnkùn, deliverance from the evil ones. Ìtúsílẹ̀ kúrò ní ọwọ́ òkùnkùn. Ẹni tó ràn yàn lọ́wọ́ ó lè jẹ́ ọwọ́ òkùnkùn nítorí ọwọ́ tó ti wọnú ẹ̀rẹ́, ọwọ́ tó ti wọnú májẹ̀mú ìmùlẹ̀ tó wá ran ayé rẹ lọ́wọ́. Níbo ló fẹ́ gbé ayé rẹ gbà? Òun náà máa ń pè ní wípé ó ń fi ògo ayé rẹ ó fi ń sin gbà fún ẹlòmíràn nítorí wọ́n ti fi sínú túbú. Gbogbo ohun tó yẹ kó jà láyé ó ti fi ń sin ẹlòmíràn. Sọ fún Olúwa, gbogbo agbára ọwọ́ àfimísìngbà lónìí, Olúwa gbà mí kúrò lọ́wọ́ ogun náà. Gbogbo ọwọ́ agbára àfimísìngbà, Olúwa gbà ìyànmọ́ mi. Ọwọ́ ó ṣe ọ́ lóore ni, ṣùgbọ́n oore tó ṣe ọ́ ó ti wọnú ìmùlẹ̀. Oore tó ṣe ọ́ kò sí àǹfààní kan níbẹ̀. Oore tó ṣe ọ́ ìwọ rò bí àǹfààní ni, ṣùgbọ́n wọ́n fi ayé rẹ̀ ń sìngbà ni, wọ́n fi ìṣẹ̀dá rẹ̀ ń sìngbà ni. Inú àjò òkùnkùn ló wà. Ibi tí ó wà ó rọ́nà lọ. Níbi tí ó wà wọn ò jẹ́ ọ̀rọ̀nà kọjá nítorí wọ́n ti fi ọ́ sínú yàrá òkùnkùn. Wọ́n ti fi ọ́ sínú inú ìpamọ́ òkùnkùn. Wọ́n ti fi ọ́ ṣiṣẹ́ òkùnkùn láti máa mú gbogbo èrò ogun tó yẹ kí rẹ̀ fi jẹ́ ènìyàn láti máa fi sin ẹlòmíràn. Sọ pé Olúwa o, gbogbo agbára tó ń fi ìṣẹ̀dá mi sígbà, gbogbo ogun àfi ọwọ́ agbára fi mí sígbà, ó yá gbà mí kúrò lọ́wọ́ Ọlọ́run. Ó náà gbà mí kúrò lọ́wọ́ wọn. Ọmọ Ọlọ́run yá sọ ọ́ di àdúrà. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Ṣé àwọn ilé àdúrà ti wà ń bẹ̀? Ṣé àwọn aládùúrà ti dérú òtò yìí? I just want you to pray. The hand that is helping you, but the hand has entered into covenant, spiritual covenant of darkness, and the hand is oppressing you, and the hand doesn't want you to move forward, and the hand ties you down. Everything that that you're supposed to use to become somebody in life, you are using that your hand to serve another man, another person, a person that said he helped you in one way or the other, but he has used his hand into evil covenants and it's withdrawing all what you're supposed to use to become somebody in life. Ohun tó yẹ kó fi jẹ́ ènìyàn nílé ayé, òun gbà kúrò lọ́wọ́ rẹ̀, ó dẹ̀ sọ pé òun ràn ọ́ lọ́wọ́ ni. Ó yẹ gbàdúrà, Olúwa gbà mí kúrò lọ́wọ́ májẹ̀mú bẹ́ẹ̀. Olúwa gbà mí kúrò lọ́wọ́ májẹ̀mú bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ gbà mí kúrò lọ́wọ́ májẹ̀mú bẹ́ẹ̀. Gbogbo májẹ̀mú aninilára, gbogbo májẹ̀mú aninilára, gbogbo májẹ̀mú afi ayé ẹni sìngbà, ó yá gbà mí kúrò lọ́wọ́ òkùnkùn. Ọwọ́ òkùnkùn tó sọ pé òun ṣe mí lóore. Olúwa gbà mí, Olúwa gbà mí. Are you praying that prayer? You just have to pray. Ọwọ́ tó rògbò ràn án lọ́wọ́, ṣùgbọ́n ọwọ́ yẹn ti wọnú ìmùlẹ̀. Ìkà ló fi ń ṣe fún ọ, kò ràn án lọ́wọ́. Ó fi ọ́ sìngbà ni. Nígbà tó bá sìngbà tán, wọ́n wá sọ pé kán mú ẹ kúrò lórí ìpè alààyè. Olúwa gbà mí o, ẹ̀mí mímọ́, Ọlọ́run àwọn ọmọ ogun ọ̀run, ó yẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gbà mí kúrò lọ́wọ́ agbára àfinisígbà. Olúwa gbà mí. Are you praying that prayer? In Jesus' mighty name we pray. I pray and I prophesy into the life of someone. Tó gbàgbá tó rò sọ pé òun ṣe ọ lóore, ṣùgbọ́n oore ni wọ́n rò bó ṣe ọ́, ṣùgbọ́n ọwọ́ tó fi ṣe ọ́ lóore yẹn ó ti wọnú ìmùlẹ̀, ó ti wọnú ìmùlẹ̀ òkùnkùn. Ó dẹ̀ ti tẹ́wọ́ gba oore yẹn, ṣùgbọ́n oore yẹn ó sọ ọ́ sínú ìgbèkùn. Lónìí bí o ti ń gbàdúrà yìí, agbára ọ̀run tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Àṣẹ ọ̀run tú ọ sílẹ̀. Lọ́wọ́ kí ló máa ń ṣẹlẹ̀ nígbà ayé ẹlòmíràn? Wọ́n máa sọ wípé ó rí ṣe, ó rọ́nà lọ, gbogbo nǹkan ó nílé oríṣiríṣi, ó ní mọ́tò oríṣiríṣi, ṣùgbọ́n lọ́sàn-án kan òru kan láìṣe anything, gbogbo èdè wàhálẹ̀ wí. Kí ló rò bó ṣẹlẹ̀? Nítorí kí ni àwọn ọlọ́pàá òkùnkùn wọ́n ti fi àlùmọ̀ǹdà gba oore lọ́wọ́ ẹ̀, wọ́n ti fi ohun kan wọ́n ti fi gba ògo lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ sọ wọ́n sínú ìgbèkùn.
sọ pé Olúwa o, ta lè agbéṣẹ́ náà láti wá fi ọ̀nà àyílíke gbà nǹkan lọ́wọ́ mi tó dẹ̀ sọ àyànmọ́ mi sínú òkùnkùn. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa tú mi sílẹ̀, tú àyànmọ́ mi sílẹ̀, tú ìṣẹ̀dá mi sílẹ̀, Olúwa tú àwọn ọmọ mi sílẹ̀. Gbogbo agbára tó ń lo ọgbọ́n àyílíke láti gbà mí, láti gba ògo kúrò lọ́wọ́ mi tó dẹ̀ sọ mí sínú yàrá ìpamọ́ òkùnkùn. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Let there be deliverance. Olúwa tú mi sílẹ̀ kúrò nínú ọwọ́ yẹn. Olúwa tú mi sílẹ̀ kúrò nínú ọwọ́ ìṣọ́ ogun. Olúwa tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ ìṣọ́ ogun agbára ìmùlẹ̀ òkùnkùn. Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Olúwa, are you praying? I want you to pray. Pray. We don't have much time. God, liberate me, deliver me. Oh Lord my God, my Father, deliver me from the hands of the oppressors. Oh God, set me free in the name of Jesus. Every power of setback in my life, upon my destiny, in the life of my children, Father Lord, let it be destroyed today in the name of Jesus. Fún àdúrà, Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. We are saying that's verse 4. Ọ̀rọ̀ pọ̀ níbẹ̀. Ó ní nígbà tí ó sì mú ó fi sínú túbú. Ọmọ Ọlọ́run, wọ́n ti fi oúnjẹ lọ̀, ó ti jẹun, ó dẹ̀ ti jẹ májèlé tó ti sọ àyànmọ́ rẹ sínú ìgbèkùn. Ó ti jẹun, wọ́n fóúnjẹ lọ̀, ó ti jẹ láìmọ̀ wípé ó ti jẹ májèlé, ó ti jẹ àyànmọ́ ògo rẹ mọ́ oúnjẹ. Gbàdúrà yìí ọmọ Ọlọ́run, you just have to pray. Ẹlòmíràn oh God, a sọ wípé ohun tí òun ń ṣe tẹ́lẹ̀ òun máa ń ṣe fún ọ̀rẹ́ ni, òun á máa fún ọ̀rẹ́ lówó, òun á máa fún ọ̀rẹ́ láṣọ, òun á máa ràn ọ̀rẹ́ lọ́wọ́, ohunkóhun tó ń bá fẹ́ òun á máa fi fún. Ṣùgbọ́n ọ̀sán kan òru kan ó dẹ̀ yí bírí, ọ̀rẹ́ tó ń ṣe fún yẹn ó wá di wípé òun ló wá ń ṣe fún padà, òun ló wá ń ṣe gbogbo nǹkan tóun máa ń ṣe fún ọ̀rẹ́ yẹn tẹ́lẹ̀ lọ̀rẹ́ yẹn máa ń ṣe fún. Wọ́n ti gba Sunday lọ́wọ́, wọ́n ti gbé Friday lé lọ́wọ́. Sọ fún Ọlọ́run ní Olúwa o, oúnjẹ wo ni mo ti jẹ tó ti di májèlé tán ti fi gba ògo kúrò lọ́wọ́ mi tó sọ mí sínú ìgbèkùn. Ṣé o ń gbọ́ ọmọ Ọlọ́run? Oúnjẹ wo ni mo ti jẹ tí mo ti jẹ májèlé tó ti sọ mí sínú ìgbèkùn? Olúwa gbà mí, tú mi sílẹ̀, tú àyànmọ́ mi sílẹ̀, tú ògo ayé mi sílẹ̀. Olúwa, àní o tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ ogun èyí. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa tú mi sílẹ̀. Gbogbo oúnjẹ májèlé tí mo jẹ, ohun tí wọ́n fi fún mi jẹ lójú ayé tó tẹ̀ gba ògo kúrò lọ́wọ́ mi, tó gba ògo sọnù lọ́wọ́ mi, lórúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ó yá máa tú mi sílẹ̀, ó yá máa tú mi sílẹ̀, ó yá máa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Ó yá bẹ̀rẹ̀ sí ń sọ di àdúrà. Hope you are praying. Which food have you eaten that have snatched away your glory, that has snatched away your destiny, that has snatched away what belongs to you? Continue to tell God to liberate you right now. Whatever thing that you have eaten that has taken away the goodies of your life, tó ti gba àwọn ògo kúrò lọ́wọ́ rẹ, Olúwa ra ògo mi padà, tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ ògo yẹn. Continue to pray. Thank God. A ò ní àkókò púpọ̀, a ò ní àkókò, ó nílò láti gbàdúrà yìí. Wákàtí ìtúsílẹ̀ ni. Àkọlé ohun tí a ń gbàdúrà lé lórí ni ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ọwọ́ òkùnkùn apá kìíní. Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ òkùnkùn apá kìíní. Ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Oúnjẹ wo ni mo ti jẹ tó ti darapọ̀ mọ́ mi ara àti ẹ̀jẹ̀ mi? Ṣùgbọ́n ibi tó yẹ kí n máa rìn sí tó ń jẹ́ kí ẹsẹ̀ mi máa tà síra wọn, tó jẹ́ kí n rìn sí di ayọ̀, tó jẹ́ wípé ibi ìdààmú ló ń gbẹ̀sẹ̀ mi rè. Ibo náà ti gbà á, Olúwa bá mi gbà á padà, ó yá máa gbà á padà. Hope you are praying, hope you are praying. Máa sọ fún Ọlọ́run, ṣèyàn kan lóore, bẹ̀rẹ̀ sí ń share ẹ̀ fún èèyàn kan. Continue to share it to someone. Share it to your friends so that òun náà lè gbàdúrà, òun náà lè gbọ́ ohun tí mo ti sọ. O ti rí pé lára ẹ̀ ó ń ṣe ọ̀rẹ́ rẹ,
ràn lọ́wọ́ kó jẹ́ kó darapọ̀ mórí ètò yìí lórúkọ Jésù. Olúwa yóò gbà wá, ẹ̀mí mímọ́ kó gbà wá. Olúwa gbà mí lọ́wọ́ ogun májèlé oúnjẹ èyí tí mo ti jẹ tó ti sọ ayé mi sínú ìgbèkùn. Olúwa gbà mí kúrò lọ́wọ́ rẹ̀. Ó yá bẹ̀rẹ̀ sí ń sọ ọ́ di àdúrà, bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yẹn, fi ìtara gbàdúrà, fi ìtara gbàdúrà, fi ìtara gbàdúrà. Olúwa mú mi bọ́, ẹ̀mí mímọ́ mú mi bọ́, Olúwa mú mi bọ́, Olúwa mú mi bọ́. In Jesus' mighty name we are praying. I prophesy into the lives of someone. The food that you have eaten that have snatched and destroyed your destiny or your glory, I decree power of restoration to restore back whatever things that they have destroyed in your life in the name of Jesus. Ẹsẹ̀ karùn-ún sọ wípé nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sí ọ̀dọ̀ Ọlọ́run. Oh, somebody is going to pray. Èèyàn kan nílò láti gbàdúrà. Ó ní ìjọ fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ má gbàgbé wípé kò dẹ̀ sí ìjọ mọ́ báyìí. Everything that you've learnt in the house of God while you are still going to the church of God is what you are going to practice now. Òun dẹ̀ ló fẹ́ máa kẹ́kọ̀ọ́ rẹ̀ báyìí. Òun dẹ̀ ló fẹ́ máa exhibit báyìí. Now, ìjọ ló ń fi ìtara gbàdúrà. Ìwọ náà fẹ́ fi ìtara gbàdúrà. Demi àti rẹ bá ń dán fi ìtara gbàdúrà. We are interceding on behalf of each other. I want you to pray. Fi ìtara gbàdúrà níbi tá a ti fi ọ́ pamọ́ sísẹ̀ tí ò ti jẹ́ kó rọ́nà lọ. Oh, àwọn tá a ti fi ọ́ lé lọ́wọ́. A ti fi ẹlòmíì lé agbára ìdílé lọ́wọ́. Ẹlòmíì á fi lé agbára àdúgbò lọ́wọ́ wípé okay nígbà táwọn ò sí ní ìlú o, nígbà tí ò sí ní ìlú ibi tó ń lọ okay àwọn agent wọn wà níbẹ̀ wọ́n fi lé lọ́wọ́ níbẹ̀. Tó bá tún kúrò ní ibi ilé tó wọ ibi iṣẹ́ ó tún ti lọ bá àwọn agent wọn níbẹ̀ wọ́n tún ti fi lé lọ́wọ́, wọ́n ti fi lé àwọn agent òkùnkùn lọ́wọ́ níbi iṣẹ́. Tó bá ń ṣe níbi iṣẹ́ kò lè bá ara wọn. A kàn rí pé gbogbo ẹ̀ ń tojúrú, gbogbo ẹ̀ kò bá nǹkan ọ̀bá kan. A máa tinú wàhálà wọnú wàhálà, a máa tinú query bọ́ sínú query, a máa tinú ìdààmú bọ́ sínú ìdààmú. Bó bá tún kúrò ní ibi iṣẹ́, bó bá sọ pé òun wọnú mọ́tò, a tún máa rí ìdààmú níbẹ̀ nínú mọ́tò gan á tún jẹ́ ìnira fún un nítorí wọ́n á tún lọ gbẹ̀sẹ̀ lé ọkọ̀ ìrìnsẹ̀ rẹ̀. A kàn tún máa gbọ́n owó dànù, a kàn máa ná àná dànù. Níbo láyé ti dúró dè ọ́? Sọ fún Olúwa, where have they been waiting for me? Where have they been exercising their evil power on me? Father Lord, destroy and set me free right now. Olúwa gbà mí kúrò lọ́wọ́ agbára tó ń yọ ayé mi lẹ́nu. Ó yá gbà mí, Olúwa gbà mí kúrò lọ́wọ́ agbára ìdílé tó ń yọ ayé mi lẹ́nu. Olúwa gbà mí kúrò lọ́wọ́ agbára òrìṣà ìdílé tó ń ní ayé mi lára. Olúwa gbà mí kúrò lọ́wọ́ agbára òkùnkùn tó fọwọ́ nu ọwọ́ lórí ayé mi. Olúwa gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Oh, ìtara ni ìjọ Ọlọ́run fi ń gbàdúrà. Ìwọ náà fi ìtara gbàdúrà ní wákàtí. You just have to pray. I want you to pray. I want you to pray. I want you to pray with your zeal, with your strength, with your power, and God will strengthen you. Just ask for the power of God, ask for the strength of God to continue to pray this prayer point. Oh Lord my God, gbogbo agbára tó ti fọwọ́ lọ́wọ́ lórí àyànmọ́ mi níbi tí mo ti jáde tó fi mí sínú àpamọ́ gbòògùn àwọn ọkọ̀ alágbára ni lórúkọ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Ògo ni fún orúkọ rẹ Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Ìtara náà fi ń gbàdúrà. Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú un jáde ní òru náà, Pétérù sùn ní àárín àwọn ọmọ ogun méjì. A fi ẹ̀wọ̀n méjì dé. Ẹ̀ṣọ́ sì wà ní ẹnu ọ̀nà. Wọ́n ń ṣọ́ túbú náà. A fi ẹ̀wọ̀n dé Pétérù. Ọba dẹ̀ ti ń rò wípé òun máa mú jáde ní àkókò yìí o kóun lè ṣiṣẹ́ àṣeparí. Orun wo ló ń sùn? Orun wo ló ti sùn? Orun wo ló ìfẹ́ sùn? Tí wọ́n ti sọ pé níbẹ̀ làwọn ti fẹ́ wá bá ọ pàdé láti fẹ́ ṣàṣeparí. Èèyàn kan, àwọn kan máa ṣàṣeparí ìdájọ́ wọn ní àṣálẹ̀. Àwọn kan máa ṣàṣeparí ìdájọ́ wọn ní òwúrọ̀ yìí, ní ọ̀sán yìí, ní ọ̀gànjọ́ yìí. Ìwọ ló nílò láti gbàdúrà. Bó ti wà ní aago mẹ́sàn-án, aago mẹ́wàá, aago méjìlá, aago mọ́kànlá àti aago mẹ́fà àti aago méje kọjá, o nílò láti gbàdúrà. Wípé Olúwa o,
iṣẹ́ wo náà fẹ́ ṣe, iṣẹ́ àṣeparí wo náà fẹ́ ṣe lórí àyànmọ́ mi, lórí ayé mi, lórí ìdílé mi. Olúwa Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ ó yá bẹ̀rẹ̀ sí tú mi sílẹ̀. Ó ní ẹ̀wọ̀n àfìdé níbo náà ti dè mí sílẹ̀. But I want you to know that in man, in the compositions of man, man consists body, souls and spirits. Ẹlòmíì wọ́n ti mú ẹ̀mí ẹ̀ wọ́n ti lọ dé. Kòròfo ẹ̀ ló yẹ rìn kẹrìndé. Only the body that is moving all about. The spirit wọ́n ti lọ mú síbì kan wípé àwọn fẹ́ ṣe ìdájọ́ ẹ̀. Tó má dẹ̀ ti parí ẹ̀ ó di gbére ni ó máa sọ pé wọ́n tún fọ ẹ̀. Ó máa gbàdúrà. Olúwa gbogbo ibi tó ń ti fi ẹ̀wọ̀n dè mí ó yá máa tú mi sílẹ̀. Gbogbo ẹ̀wọ̀n òkùnkùn ó yá máa jà, ó yá máa gbàdúrà, bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run gbogbo ẹ̀wọ̀n tó ń fi dè mí Olúwa máa jà, ẹ̀wọ̀n ayé ó yá máa jà, máa gún ara ẹ̀ báyìí. Gbogbo ẹ̀wọ̀n àìsàn, gbogbo ẹ̀wọ̀n ìdààmú, gbogbo ẹ̀wọ̀n ikú, gbogbo ẹ̀wọ̀n àìfàsẹ́yìn Olúwa máa jà, gbogbo ẹ̀wọ̀n máa rọ́nà lọ. Ibikíbi tí o ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ ó yá máa jà, máa gbàdúrà. Gbogbo ẹ̀wọ̀n tó di ayé mi, tó di ògo mi, tó di àyànmọ́ mi Olúwa máa jà, ẹ̀mí máa jà. Olúwa gbogbo ẹ̀wọ̀n tó ń fi dè mí, tó ń fi sọ mí sáàrin ìṣọ́ mẹ́rin ó yá gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, ẹ̀mí máa gbà mí, Olúwa gbà mí. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yẹn, ṣé òun gbàdúrà yẹn ṣá? Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yẹn, ṣé òun gbàdúrà yẹn? Gbogbo ẹ̀wọ̀n èyí tó di àyànmọ́ mi, tó di ògo mi ó yá ẹ̀yin ogun ọ̀run ó yẹ máa jà, ó yẹ máa jà, ó yẹ máa jà, ó yẹ máa jà, ó yẹ máa jà. Ó gbàdúrà yẹn dáadáa, fi ìtara gbàdúrà. Ó kù ṣẹ́jú mélòó kan tá ó fi parí, ó kù ṣẹ́jú kan tá ó máa fi dágbére, tá ó máa lọ. Ògo ni fún Jésù kẹrùn. Gbàdúrà Jésù Olúwa wa. Mo gbàdúrà gbogbo ẹ̀wọ̀n táyé fi dì ọ́ lójú ọ̀run, lójú ayé tí wọ́n sọ pé àwọn máa ṣàṣeparí lórí ayé rẹ lónìí, ẹ̀wọ̀n náà kó bọ́ sọ́nà, kó gbiná lànà. Jésù Olúwa wa. Ó sì wò ó, áńgẹ́lì Olúwa dúró tí ìmọ́lẹ̀ sì mọ́ nínú túbú náà. Pétérù olú Pétérù pẹ́pẹ́ ní ẹ̀gbẹ́ ó jí dìde gángan, ẹ̀wọ̀n sì bọ́ sọ́nà. Ó gbàdúrà yìí, áńgẹ́lì Olúwa wọnú ìrìn àjò mi, kó tàn mọ́lẹ̀ sínú ìrìn àjò mi, kó sì mú mi jáde sí gbangba. Áńgẹ́lì Olúwa wọnú ìrìn àjò mi, tàn mọ́lẹ̀ sínú ìrìn àjò mi, kó sì mú mi jáde sí gbangba. The angels of the Lord come into my life, come into my journey, kindle your light and take me out to the broad daylight. Áńgẹ́lì Olúwa wọnú ìrìn àjò mi, tàn mọ́lẹ̀ sínú ayé mi, mú mi jáde sí gbangba, mú mi jáde sí gbangba, mú mi jáde sí gbangba. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yẹn, Olúwa mú mi jáde sí gbangba. Áńgẹ́lì Olúwa tàn mọ́lẹ̀ sínú ayé mi, mú mi jáde, Olúwa mú mi jáde, ẹ̀mí mú mi jáde, ẹ̀yin ogun ọ̀run ẹ mú mi jáde. Ó yá máa gbàdúrà yẹn, o nílò láti gbà á. Olúwa mú mi jáde, Olúwa mú mi jáde, ibi ipòkípò tí o lè wà Olúwa mú mi jáde. Ọwọ́ agbára rẹ ó yá fi mú mi jáde, ó yá mú mi jáde. Ó yá ṣó ń gbàdúrà yẹn, má sinmi, má sinmi, má sinmi. Ẹ̀wọ̀n bọ́ sílẹ̀ lọ́gán, ìṣẹ̀lẹ̀ ìyanu ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn náà ń pè ní ìyanu ẹsẹ̀kẹsẹ̀. Olúwa jẹ́ kí ìyanu ẹsẹ̀kẹsẹ̀ jẹ́ kó wọnú ayé mi, jẹ́ kí ìyanu ẹsẹ̀kẹsẹ̀ jẹ́ kó dé fún ayé mi, jẹ́ kí ìyanu ẹsẹ̀kẹsẹ̀ jẹ́ kó wọnú ògo mi, jẹ́ kí ìyanu ẹsẹ̀kẹsẹ̀ jẹ́ kó darapọ̀ mọ́ mi. Olúwa mú mi bọ́ kúrò nínú ogun àlákàlà. Àlá náà fi ń ja ẹlòmíì lógun. Olúwa ṣàṣepé, Olúwa gbà mí, ẹ̀mí máa gbà mí. Ògo ni fún orúkọ rẹ. Gbàdúrà Ọlọ́run. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Ní ìṣẹ́jú mélòó kan bí ìṣẹ́jú márùn-ún mo fẹ́ sáré gbàdúrà yìí. Áńgẹ́lì náà sì wí fún pé di àmùrè rẹ kí o sì sọ sálúbàtà rẹ. Ó sì ṣe bẹ́ẹ̀, ó sì wí fún pé dá aṣọ rẹ bóra kí o sì máa tọ̀ mí lẹ́yìn. Òun sì jáde, ó tọ̀ lẹ́yìn, kò sì mọ̀ pé òtítọ́ ni ohun náà ń ṣe láti ọwọ́ áńgẹ́lì náà wá, ṣùgbọ́n ó ṣe bí òun wà ní ojú ìran. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ tó máa rò bí àlá ni, táwọn èèyàn gan máa rò wípé àlá ni, irọ́ ni, òótọ́ ni, irọ́ ni, òtítọ́ kọ́. Olúwa kó gbà á láyè nínú ayé rẹ sẹ́. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ táyé máa sọ wípé na lie àwa di na true. It will happen in your life in the name of Jesus. I decree and I prophesy, the hand of God, the mighty hands of the Lord will take you out from every bondage that you must have find yourself in the name of Jesus.
gbogbo ibikíbi tí o bá ti lè bára rẹ tí ò jẹ́ kí ìrìn àjò ẹ tẹ̀síwájú tó wá jẹ́ kí ìrìn àjò ẹ dàbí omi ìṣàn omi adágún tó wà lójú kan kò pass kò fẹ́ kò kúrò lójú kan ó ṣàwà ń bẹ̀ ṣá ó dẹ̀ ń gbẹ ó dẹ̀ ń rù sílẹ̀ ní orúkọ Jésù ọwọ́ agbára Ọlọ́run mo ní kó mú ọ jáde bí áńgẹ́lì Olúwa ó ti mú Pétérù jáde ó dẹ̀ fà á lọ ó dẹ̀ mú débi ayọ̀ rẹ̀ Olúwa kó mú ọ débi ayọ̀ ó yẹ sọ́ọ̀rì àdúrà Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ṣáládùúrà ń gbàdúrà we are praying we are rounding up ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ áńgẹ́lì Olúwa mú Pétérù jáde áńgẹ́lì Olúwa mú jáde Olúwa mú mi jáde ẹ̀mí mọ́ mú mi jáde Olúwa mú mi jáde Olúwa mú mi jáde àmú Pétérù jáde ó rò bí àlá ni ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa dàbí àlá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ táyé máa sọ wípé irọ́ ni òtítọ́ kọ́ òun ni òun kọ́ tó máa di àríyànjiyàn ó yá jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi ó yá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yìí ṣé òun gbàdúrà yìí ṣá ṣé òun kì í ṣe pé òun sùn ó kù ìṣẹ́jú bíi 5 táwọn fẹ́ parí táwọn máa fi dábẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ sí ń sọ fọlọ́run ìṣẹ̀lẹ̀ tó máa fi sọ wípé àní òun ni òun kọ́ Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi ó yá jẹ́ kó ṣẹlẹ̀ ní wákàtí ìtúsílẹ̀ ní lórí òkè comment ministry ó yá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà Olúwa o set me free deliver me Olúwa mú mi jáde Father Lord take me out from wherever I must have find myself ní ibikíbi tí mo ti gbára mi tó tẹ ògo mi rìn tó fẹ́ jẹ́ kó ògo mi gbórí sókè Olúwa mú mi jáde mú mi kúrò níbẹ̀ Olúwa mú mi kúrò níbẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi wo ló wà nínú ìdè Olúwa mú kúrò ó yá mú jáde sí gbangba ọwọ́ wo ló tẹ̀ mí rìn nípa ti iṣẹ́ tó sọ pé kí n má dìde Olúwa ká ọwọ́ náà kúrò Olúwa bá ọwọ́ náà wé Olúwa mú mi jáde sí gbangba áńgẹ́lì Olúwa kó mú mi jáde ó yá bẹ̀rẹ̀ sí ń sọ di àdúrà bẹ̀rẹ̀ sí ń bọ́ lọ́run sọ ní áńgẹ́lì Olúwa kó mú ọ jáde áńgẹ́lì Olúwa kó mú ọ jáde kó mú ọ jáde sí gbangba bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yìí tí ó ń gbàdúrà àkókò ìṣeré rẹ ni wákàtí ìtúsílẹ̀ rẹ ni ó ṣeé ṣe kó má lè gbà àwọn àdúrà yìí ṣùgbọ́n Olúwa ti mú wá bá ọ pàdé ó yá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà continue to tell God take me out from wherever I have been oppressed or they are oppressing me Father take me out ìgbéyàwó mi wò là ń tẹ̀rì ìgbéyàwó mi là ń ṣe báṣubàṣu Olúwa mú jáde ayé mi wò là ń tẹ̀rì ogun wo ló gbógun ti ògo ayé mi ogun wo ló ní kí n má rọ́nà lọ Olúwa mú mi jáde gbọ́ àdúrà Jésù Olúwa wa fún èèyàn kan tó ń ṣàmì mo gbàdúrà ibi táyé tó ti jókòó lé ọ tó ọmọ ọba ni ọ tó yẹ kó máa pàṣẹ ṣùgbọ́n jókòó lé ọ gẹ́gẹ́ bó ti jọ ọmọ ọba ó jókòó lé ọ mọ́lẹ̀ wípé kó máa jẹ ládẹ́ ẹsẹ̀ wọn bó ní gbogbo agbára tó jókòó lé ọ tó sọ wípé kó máa gbérí tó ní kó máa dìde ní orúkọ Jésù agbára tó mú Pétérù jáde pẹ̀lú ọwọ́ agbára ìyanu ẹsẹ̀kẹsẹ̀ ó yẹ kó darapọ̀ mọ́ ayé rẹ̀ kó mú ọ jáde Jésù Olúwa wa. Finally you are going to pray and you are going to tell God. Nígbà tí wọ́n lọ inú ìrìn àjò yẹn tó ń lọ ilẹ̀kùn ṣí ilẹ̀kùn tó ti gbọ̀ngbọ̀n ó ṣí fún ara rẹ̀ sọ fún Olúwa pé gbogbo ilẹ̀kùn tó ti gbọ̀ngbọ̀n nínú ayé mi ó yá fọwọ́ agbára rẹ̀ ṣí ó ṣí ilẹ̀kùn fún Pétérù pẹ̀lú ọwọ́ agbára ó sì lọ jáde kúrò lẹ́nu ibodè yẹn ó jáde kúrò ní ìlú yẹn Olúwa gbogbo ilẹ̀kùn tó tì gbọ̀ngbọ̀n nínú ògo ayé mi nínú àyànmọ́ mi nínú iṣẹ́ ìránṣẹ́ mi nínú iṣẹ́ ìrìnàjò mi nínú ìdílé mi nínú ayé àwọn olóore mi nínú ayé àwọn aláàánú mi Olúwa bá mi fọwọ́ agbára rẹ̀ ṣí ó yá sọ ọ́ di àdúrà ó yá máa gbàdúrà gbogbo ilẹ̀kùn tó ti tì gbọ̀ngbọ̀n nítorí nígbà tí Pétérù àti áńgẹ́lì yẹn lọ ilẹ̀kùn tó tì gbọ̀ngbọ̀n tó jẹ́ ilẹ̀kùn onírin òun fún ara rẹ̀ ló ṣí gbogbo ilẹ̀kùn tí a ti tì lórí ògo inú mi lórí ògo ilé ọmọ mi ó yá máa ṣí gbogbo ilẹ̀kùn tí a ti tì lórí iṣẹ́ mi ó yá máa ṣí gbogbo ilẹ̀kùn tí a ti tì lórí ọ̀rọ̀ ìwé ayọ̀ mi Olúwa máa ṣí gbogbo ọwọ́ tó gbọ́wọ́lé èyí tí ń ṣe ìwé ayọ̀ mi ó yá máa ṣí ẹ̀mẹ́wàá ló ti pààrọ̀ home office rejection ni they are just rejecting you nothing good and forthcoming Olúwa gbogbo ọwọ́ tó gbọ́wọ́lé èyí tí ń ṣe ìwé ayọ̀ mi ó yá bó ti fi ọwọ́ agbára tó ti ṣí èyí tí ń ṣẹlẹ̀ onírin yẹn tó dẹ̀ ṣí fún ara rẹ̀ Olúwa bẹ̀rẹ̀ sí ń ṣí tẹ̀mí náà Olúwa gbogbo ilẹ̀kùn tó ti tì mọ́ ògo ayé mi tó ní mò ní lọ tó ní mò ní kọjá nítorí ilẹ̀kùn yẹn ṣí fún Pétérù rọ́nà kọjá ó wọnú ìṣeré ó bọ́ kúrò lórí ọwọ́ ogun ìsàkú ó bọ́ kúrò lọ́wọ́ ogun apanirun Olúwa mọ́ mi bá kúrò lọ́wọ́ ogun apanirun
apanirun, kúrò lọ́wọ́ ogun alágbénigbìn. Olúwa mú mi bọ́, Olúwa mú mi lọ, Olúwa mú mi lọ. Gbogbo ilẹ̀kùn tó tì mọ́ mi, ilẹ̀kùn gbẹ́ngbẹ́ng tó tì, tó ní kí n má ra náà lọ, tó ní kí n má rí ṣe, tó ní kí n má rọ́wọ́ yọ, tó ní kí n má pa mí. Olúwa máa ṣe, Olúwa máa ṣe, Olúwa máa ṣe. Mú mi kọjá, Olúwa mú mi kọjá sínú ògo ní forúkọ rẹ. Jésù Olúwa wa. In Jesus' mighty name we are praying. In Jesus' mighty name we are praying. In Jesus' mighty name we are praying. Let's bow down our head for prayer. Ẹ jẹ́ a di ojú wa fún àdúrà. Apá kìíní wákàtí ìtúsílẹ̀ tó jẹ́ ọwọ́ ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ òkùnkùn apá kìíní nìyí. Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ òkùnkùn apá kìíní. Apá kejì a ó máa bára wa pàdé nínú rẹ̀. Nínú àtẹ̀jíṣẹ́ tá a ó máa fi ṣọwọ́ sí wa. Bí Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn lórúkọ Jésù ìwòye ọjọ́ mẹ́jọ a ó jùmọ̀ péjú ṣe ni. Ẹ jẹ́ a tẹríba fún àdúrà. Jehovah Jésù Kristi Holy Michael bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run olórí ọ̀fẹ́ jùlọ, ọba tó ń ṣiṣẹ́ ìyanu oníṣẹ́ ìyanu agbé ọ̀gá ìyàn ológogo ni fún orúkọ rẹ. Nítorí nípa ọ̀rọ̀ rẹ ìyè sí ni, ìgbàlà ni, ìdáláre ni, ògo sí ni, ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Àti gbọ́rọ̀ rẹ, àti gbàdúrà, àti kọrin yìí sí ọ. Lórúkọ Jésù ògo ni fún orúkọ rẹ, orí a máa jọba lọ. Ní orúkọ Jésù rẹ lọ́lọ́run aláṣepé, ó yá ṣàṣepé. Ibi tó ti ní ànírọ́nà lọ, Olúwa ó yá lànà. Bí o ti gba Pétérù kúrò lọ́wọ́ ogun, ọwọ́ ìka òkùnkùn. Lórúkọ Jésù Olúwa gba ayé wa, gba ògo wa, gba àyànmọ́ wa, gba ń kúrò lọ́wọ́ òkùnkùn, gba ń kúrò lọ́wọ́ agbára, á fi àyànmọ́ ṣòfò dànù. Olúwa gbà wá, Olúwa gbogbo agbára tó ń fi àkókò ènìyàn ṣòfò. Nítorí wọ́n mú Pétérù láti fi àkókò rẹ̀ ṣòfò dànù kí wọ́n tó pa á, kí wọ́n tó bẹ orí rẹ̀ ní tàbí kí wọ́n tó kàn án mọ́ge. Lórúkọ Jésù oṣù tó gbà ń kúrò lọ́wọ́ májẹ̀mú ni, gbogbo májẹ̀mú tó tẹ̀ wá sójú kan, tó ní ká má lọ́nà lọ, tó ní òun máa fi àkókò wa ṣòfò dànù. Olúwa gbà wá kúrò nínú rẹ̀, ẹ̀mí mọ́ gbà wá, Olúwa gbà wá, ó yá gbà wá, Olúwa gbà wá, Olúwa gbà wá. Gbogbo nǹkan tó ń ṣàmì lọ́wọ́lọ́wọ́, Olúwa kó gbà ọ́ lọ́wọ́ àlá akọ́nilójú, Olúwa kó gbà ọ́ lọ́wọ́ àlá agbẹ́yànmọ́ ẹni mi, Olúwa kó gbà ọ́ lọ́wọ́ ọlọ́pàá òkùnkùn tó sọ ayé àyànmọ́ rẹ sí àárín wọn, Olúwa kó gbà ọ́ kó mú ọ jáde. Ẹ̀mí mọ́ kó mú ọ jáde. Ògo ni fún oníṣẹ́ ìyanu, ògo ni fún Jésù lókè ọ̀run, ògo ni fún títóbi agbára rẹ̀, ògo ni fún alágbára ní Síónì. Gbọ́ àdúrà Ọlọ́run wa, Jésù Olúwa wa. Jẹ́ kí ó rọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti bàbá, ìdàpọ̀ tí àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó balẹ̀ wa. Olúwa kó ṣiṣẹ́ ìyanu ní orúkọ Jésù. Bí Pétérù bó ti jáde, tí áńgẹ́lì náà ṣamọ̀nà rẹ̀ jáde láti wákàtí lọ, gbogbo ìrìn àjò tó máa rìn, áńgẹ́lì Olúwa kó máa ṣamọ̀nà rẹ̀, áńgẹ́lì Olúwa kó máa bá ọ lọ, áńgẹ́lì Olúwa kó bá ọ rìn, áńgẹ́lì Olúwa kó tẹ̀lé ọ. Ò ní wà bákan náà mọ́, ò ní wà lójú kan láti wákàtí lọ. Ìṣẹ̀lẹ̀ tó ní kò ní ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ àríyànjiyàn ògo ńlá, ó yá Olúwa kó bí fún ọ lónìí, ó yá kó torí rẹ bẹ̀rẹ̀. Ibi tí àwọn ògo ìdílé rẹ ò dé rí, ibi tí ògo ìdílé rẹ ò dé rí, ní orúkọ Jésù Olúwa kó mú ọ kọjá ibẹ̀, Olúwa kó mú ọ kọjá. Ilẹ̀kùn àánú kó ṣí, aláìpanu ò tún máa wọn la mọ́. Ògo díẹ̀ mi sọnù kò ní dé bá ọ, ìṣẹ́ ọmọ aṣojú rẹ, ikú ò ní pa ọ, àrùn ò ní gbé ọ dé. Gbogbo májẹ̀mú agbógomì, gbogbo májẹ̀mú agbẹ́yànmọ́ mi, gbogbo májẹ̀mú tó ń gbé ọmọ ológo mi ní àyíká rẹ, ní àgbègbè rẹ, nínú ilé rẹ, ó yá Olúwa kó dá ìjì náà dúró. Bí olùgbàlà bá dá ìjì dúró lórí òkun, ìjì ayé rẹ kó panu mọ́, ìjì ayé rẹ kó dákẹ́ rọ́rọ́, ògo Olúwa kó fọhùn, ìyanu kó ṣẹlẹ̀. Dúàdúrà Ọlọ́run wa, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ká tó máa lọ, ó nílò láti ká hallelujah yìí. Mo máa ń pè ní hallelujah testimony, méje péré ni, and therefore that you shout that 7 hallelujah. It's a hallelujah of testimony, it's a hallelujah of mo ti wọnú ògo, it's a hallelujah of favor, it's a hallelujah that people will say and they will glorify the name of God in your life. There is that type of hallelujah that you want to shout. Is that hallelujah that you are about to sing? You can turn into song, you can turn into dancing, because àkókò ayọ̀ rẹ ti dé. Ọdún ayọ̀ rẹ náà ti dé. 7 powerful hallelujah, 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 hallelujah. God bless us in Jesus' name. Before we go, I want to announce to us every Tuesdays and Friday by 5 o'clock a.m. Nigerian time, we usually meet
at this prayer meeting called Hour of Encounter, wákàtí ìbápàdé ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday àti ọjọ́ agbára tí a mọ̀ sí Friday ní dédé aago 5 òwúrọ̀ ní Nigerian time ni a máa ń pàdé fún èyí tí ń ṣe ètò yìí lórúkọ Jésù bí rẹ̀ náà ti ń darapọ̀ Olúwa á yà ọ́ lẹ́nu ojú ò ní tì ọ́ o dẹ̀ ní wà bákan náà mọ́ iléeṣẹ́ ìránṣẹ́ yìí ni Comment Ministry ẹni tí ọwọ́ Olúwa gbọ́wọ́ rẹ̀ gbé kalẹ̀ ní àwọn la mọ̀ sí ajínrere wòlíì Adékọ̀yà Ìgbàgbọ́yẹmí Adéyẹmí Paul tí gbogbo ènìyàn ń pè ní ọmọọba aláṣẹ àwọn ẹlòmíà tún sọ ọ́ di ọmọ aláṣẹ ṣùgbọ́n ó mọ̀ dájú wípé kò sórúkọ tó pé wòlíì ìgbàgbọ́ Paul oúnjẹ ẹni lórúkọ Jésù Olúwa dá wa mọ̀ ṣùgbọ́n dá àlàáfíà la fi wá sílẹ̀ àlàáfíà la ó pàdé Echo Prince of Peace Shalom.